sórí lọ. Wò mí náà bí mo ṣe ṣẹ̀gbẹ́ yìí bàbá. Wò mí o bí mo ṣe ṣẹ̀gbẹ́ yìí Jésù mi. Orúkọ Jésù lẹ́nu mi. Wọ́n ní kò wò mí náà bí mo ṣe ṣẹ̀gbẹ́ yìí bàbá. Wò mí o bí mo ṣe ṣẹ̀gbẹ́ yìí Jésù mi. Orúkọ Jésù lẹ́nu mi. Odùn jó ilá. Ayọ̀dá. Odùn jó ilá. Odùn jó ilá. Odùn jó ilá. Orúkọ Jésù. Àtẹ̀yí tó jáde láyé.
Amen. Amen. Amen and amen. Kí a tó jókòó, Before we sit down, a máa kí hallelujah méje. we are going to shout 7 hallelujahs. Ó ní ìtumọ̀. It has a meaning. Ìgbà tí mo wọlé lálẹ́ inú mi dùn. When Pastor came in tonight, he was very happy Torí because ohun méjì ló papọ̀ lálẹ́ yìí. 2 things were combined tonight. À ń yọ ayọ̀ ọmọ. We are celebrating a new baby, A tún yọ ayọ̀ pé Olúwa mú wa la oṣù yìí kọjá. and we are also celebrating that the Lord has made us to see the end of this month. Májẹ̀mú Ọlọ́run ti ṣẹ ní ìpele kìíní. The covenant of God has already come to pass in the first stage. Kí ó lè yí ọ bí o bá lọ wo ìwé Luke. For you to understand, to look at the book of Luke, Tí o bá wo ní chapter 1, if you look at it from chapter 1, wo ní verse 28. verse 28. And the angel came in unto her and said, Áńgẹ́lì Olúwa sì yọ sí i. No, verse 28. Luke áńgẹ́lì náà 1 sì tọ̀ wá. verse 26. Ẹ jẹ́ ká mú ní 26 Tí kó lè oṣù yé wa. kẹfà sì rán áńgẹ́lì Gabriel láti ọ̀dọ̀ Ọlọ́run. Oṣù wo ló ń pè? Oṣù kẹfà. What must we say? Oṣù wo lóṣù kẹfà? Oṣù tá a wà yín náà. For you to understand the manifestation of the word of God. Kí ó bá lè yí ọ dáadáa láti rí àṣẹ Ọlọ́run Olódùmarè. Ní oṣù kẹfà, On the 6th month, àrùn áńgẹ́lì Gabriel láti ọ̀dọ̀ Ọlọ́run wá. we sent angel Gabriel from the heavens Sí ìlú kan tí a ń pè ní Gálílì. Tí a ń pè ní Násárẹ́tì. Yeah, Sí wúndà kan tí a fẹ́ fún ọkùnrin kan. yes. Tí a ń pè ní Jósẹ́fù. Ti ìdílé Dáfídì. Ìròyìn ayọ̀ yẹn ni pé The good news there is ó máa finú ṣoyún, she will be pregnant ó dẹ̀ máa bímọ. and she will give birth. Oṣù June yìí This June, ní ìlérí ọ̀rọ̀ yẹn wá. A dẹ̀ wà nínú oṣù June. we are now in June. Láti Olúwa mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. When God A decided dẹ̀ to yọ answer ayọ̀ this work, ìkómọ. we are now Èyí ni pé in ìlérí a Christmas. Olúwa ṣẹ. Ìjọ lè fa hallelujah méje yin Ọlọ́run. Can you use 7 hallelujahs to worship God? Ìdí ẹ̀ ni pé The reason is that ọ̀rọ̀ Ọlọ́run nínú Bíbélì ó ti ṣẹ. the word of God in the Bible has already come to pass. It is what is going on right now. Bó bá jẹ́ pé lóòótọ́ lọ̀rọ̀ yìí ṣẹ. If in fact it's true that it has Ó ti di happened, dandan wípé it is certain that gbogbo ìbẹ̀rẹ̀ láṣálẹ̀ yìí. every petition Ọ̀run ní tonight, láti mú wá sí the ìmúṣẹ. heavens must bring it to manifestation. Ó yá ẹ jẹ́ ká ṣe hallelujah méje tó ní iná Oh ìtara yeah, nínú. praise the Lord. Hallelujah. Hallelujah. Pàtẹ́wọ́ rẹ̀ fún Jésù. Clap for Jesus. Orin yìí ló kàn máa kọ kí o tó jókòó. Wàá dẹ̀ gba àdúrà. Ọba tó nílẹ̀, wàá la ilẹ̀ mi kọjá. Ọba tó nílẹ̀, wàá la ilẹ̀ mi kọjá. Ó yẹ sọ bẹ́ẹ̀. Ọba tó nílẹ̀, wá ilẹ̀ mi kọjá. Amen. Mi ò fi lajẹ kọ. Ọba tó nílẹ̀, wàá la ilẹ̀ mi kọjá. Ó yá. Ọba tó nílẹ̀, wàá la ilẹ̀ mi kọjá. La ilẹ̀ mi kọjá. Káyé mi kó lè tòrò. La ilẹ̀ mi kọjá. Káyé mi kó nítumọ̀. Ọba tó nílẹ̀, wàá la ilẹ̀ mi kọjá. Ọba tó nílẹ̀, ọba tó nílẹ̀, wàá la ilẹ̀ mi kọjá. Wàá la ilẹ̀ mi kọjá.
ọba tó nílẹ̀ ọba tó nílẹ̀ wà láyé ilẹ̀ mi kọjá láìlẹ̀ mi kọjá o láìlẹ̀ mi kọjá káyé mi kó lè tòrò káyé mi kó lè tòrò láìlẹ̀ mi kọjá láìlẹ̀ mi kọjá káyé mi kó ní ìtumọ̀ káyé mi kó ní ìtumọ̀ ọba tó nílẹ̀ wà láyé ilẹ̀ mi kọjá. Mi ò mọ ohunkóhun tó ń yọ ilẹ̀ rẹ lẹ́nu I don't lásàlẹ̀ know what is yìí. disturbing your ground tonight, Ṣùgbọ́n ti di dandan wípé but it is most certainly gbà tí Olúwa bá la ilẹ̀ rẹ kọjá. that when God decided to Gbogbo pass ẹni tí through, ń ní ọ lára lọ́run yóò jẹ ní ìyà lásàlẹ̀ yìí. Gbọ́ listen, Ísírẹ́lì ń bẹ ní oko ẹrú. the Israelites were in captivity. Wọ́n ṣiṣẹ́ lójoojúmọ́ nínú They were ìyà. enslaving morning and night. Wọ́n ń bẹ nínú ìnira. They were in suffering. Olúwa ránṣẹ́ sí aninilára. God decided to go Jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ. let my people Kí wọ́n go kí ó lè sìn mí. that they might serve me. Fáráò sì kọ̀. Pharaoh decided not to listen. Olúwa ní ìpinnu Olúwa la ilẹ̀ náà kọjá. God decided to say, I will pass through. Lọ́jọ́ tí Olúwa máa la ilẹ̀ náà kọjá. The day that God will pass through, Ìyanu mẹ́wàá ọ̀tọ̀ọ̀tọ̀ lolúwa fi bẹ̀lẹ̀ Íjíbítì wò. 10 different calamities. Lórúkọ Jésù ọ̀run yóò bẹ ọ̀tá rẹ̀ wò In the lálẹ́. name of Jesus, God will answer you Jésù. Gbọ́ tonight. Listen, Olúwa la Íjíbítì kọjá. God decided to pass through Egypt. Ìyanu mẹ́wàá ọ̀tọ̀ọ̀tọ̀ 10 lolúwa fi yọ wọ́n lẹ́nu. calamities took place. Tálẹ́ni náà tó jẹ ọ́ níyà. Who is the person frustrating you? Tálẹ́ni tó ní ọ lára. Who is Bí o bá victimizing lè rí àmì mẹ́ta ṣe lálẹ́ yìí. you? Give 7 Gbogbo amen. ẹni tí ń ní ọ lára. Gbà tí Olúwa bá la ilẹ̀ rẹ kọjá àwọn yóò jẹ wọ́n níyà. By the time God pass through, they will be put to shame tonight. Gbà tí Olúwa fẹ́ ṣe bábánbárì ẹ̀. When God decided to do his miracle, Olúwa wá sọ fún àwọn ọmọ Ísírẹ́lì. he told the Ẹ children bá of Israel, ọ̀jọ̀dún àgùntàn fi ṣàmì sí ìtẹ́rígbà ilé yín. use the blood of the Torí Lamb to áńgẹ́lì establish your hand. ìpanirun fẹ́ kọjá. Because the angel of death wants to pass through. Gbà tí áńgẹ́lì náà kọjá. When the angel passed Gbogbo through, àkọ́bí Íjíbítì. every firstborn Ọba mi fi wọ́n ṣe ètùtù. became a sacrifice Torí pé wọ́n ní ọmọ Ọlọ́run lára. because they were victimizing the children of God. Wàá dìde wàá kọrin dáadáa. You must stand and stand Olúwa very ní well. láti la ilẹ̀ mi kọjá God lálẹ́ will yìí. pass through my ground tonight. Olúwa ní láti la ilẹ̀ mi God kọjá will lálẹ́ pass yìí. through my ground tonight. Ọba tó nílẹ̀ wá la ilẹ̀ mi kọjá. Ọba tó nílẹ̀ wá la ilẹ̀ mi kọjá. La ilẹ̀ mi kọjá. Káyé mi kó lè tòrò. La ilẹ̀ mi kọjá. Káyé mi kó ní ìtumọ̀. Ọba tó nílẹ̀ wá la ilẹ̀ mi kọjá. Ṣé gbogbo ènìyàn ti lè kọrin dáadáa? Everybody sing this song very well. Ṣé ẹ ti lè kọ dáadáa? Can you sing it very well? Ẹ̀kan ṣoṣo ilẹ̀ máa kọ́. We will sing it only once, Ẹ dẹ̀ fi àdúrà kan tì í. and you must support it with prayer. Àṣẹ ọ̀run gùn nìyẹn. The seal of God is upon it. Múra dáadáa. Prepare yourself very well. Ọba tó nílẹ̀ àá. Ọba tó nílẹ̀. Wọ́n máa lọ ní kọjá. Wọ́n máa bó bá ṣe é ṣe o lè máa rìn kí àyè lè gbà. Ọba ọba. Ọba tó nílẹ̀. Wọ́n máa lọ ní kọjá. Lára mi kọjá. Lára mi kọjá. Káyọ̀ mi kò lè tòrò. Káyọ̀ mi kò lè tòrò. Lára mi kọjá o. Lára mi kọjá. Káyọ̀ mi kò ní ìtumọ̀. Káyọ̀ mi kò ní ìtumọ̀. Ọba ọba o. Ọba tó nílẹ̀.
orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. In Jesus' name we pray. Amen, amen, amen in Jesus' name. Ọ̀run ti la ilẹ̀ tèmi kọjá. The heaven has already passed through my ground. Ó sì ti ṣe ìyanu. And miracle has begun to Na ọwọ́ ọ̀tún ẹ̀ sókè. raise up your right hand. Máa jù sí Ọlọ́run. Begin to wave to God Almighty. Bólúwa bá ṣẹ́gun fún ẹ̀dá láyé ṣẹlẹ̀ dá máa ń yọ̀ sí Ọlọ́run. When God decided to conquer problems for one, you begin to rejoice before Him. Jésù ni bàbá tó tó bàbá, òun ni bàbá tó ju bàbá lọ. Jésù ni bàbá tó tó bàbá, òun ni bàbá tó ju bàbá lọ. Jésù ni bàbá tó tó bàbá, òun ni bàbá tó ju bàbá lọ. Alágbádá iná aládéwúrà kọ̀ọ̀kan fara ò mo gbé ọ̀gá. Jésù ni bàbá ó tó tó bàbá, òun ni bàbá tó ju bàbá lọ. Jésù ni bàbá tó tó bàbá, ṣe bá òun ni bàbá tó ju bàbá lọ. Jésù ni bàbá tó tó bàbá, òun ni bàbá tó ju bàbá lọ. Jésù ni bàbá tó tó bàbá, òun ni bàbá tó ju bàbá lọ. Jésù ni bàbá tó tó bàbá, òun ni bàbá tó ju bàbá lọ. Jésù ni bàbá tó tó bàbá, ṣe bí wọ́n ni bàbá tó ju bàbá lọ. Jésù ni bàbá tó tó bàbá, òun ni bàbá tó ju bàbá lọ. Amen. Bàbá láṣálẹ́ Olúwa gba ìyìn wa. Tonight, God take all our praise. Adúpẹ́ oore gbogbo. We worship you, Lord. Adúpẹ́ ìmúṣẹ májẹ̀mú yín nínú ayé wa. Ẹ̀yin ọ̀run ẹ gba ọpẹ́ wa. Àṣálẹ́ yìí a tún kóra wa jọ láti yìn yín lógo pé mú wa la oṣù June. Adúpẹ́ bí oṣù June ò jù wá nù. Thank you, Lord. Bàbá ògo ni fún orúkọ yín lókè. Hallelujah. Ẹ̀mí mọ́ gba ọpẹ́ wa lálẹ́ yìí. Àmín Jésù. À ń lọ nínú ọ̀rọ̀ yín, Olúwa máa bá wa lọ. Àmín Jésù. Orísun ọ̀rọ̀ náà jẹ́ kó máa sun láti ọ̀dọ̀ yín wá. Àmín Jésù. Agbára ìmọ̀ yín jẹ́ kó darí wa lálẹ́ yìí. Àmín Jésù. Ara mẹ́jọ lò wá. Àmín. Ọ̀rọ̀ náà bó ti ń gbé tí ọ̀tún wọlé mẹ́jọ gba tòsí jáde. Àmín Jésù. Gbogbo ọkàn tí èṣù ti dè lálẹ́ yìí, Bíbélì sọ pé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá, ó sì gbà wọ́n kúrò nínú ìparun wọn. Bàbá rí ọkàn tí Sátánì ti dì ní ìgbèkùn fún ìparun, ọ̀rọ̀ rẹ̀ jẹ́ kó sọ wọ́n di òmìnira lálẹ́ yìí. Àmín Jésù. Lópin gbogbo kí ìtìjú kó jẹ́ ti Sátánì. Àmín Jésù. Ọlá àti ìyìn kó jẹ́ ti ẹ̀yin Ọlọ́run wa. Àmín. Ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Everybody clap for Jesus. Jókòó. Amen. I want you to count yourself lucky tonight. Mo fẹ́ kó kí ara rẹ kú oríire ní àṣálẹ́ yìí. I as a person I am very happy. Èmi fúnra ara mi inú mi dùn. You know why? Ǹjẹ́ o mọ ìdí? Because I'm standing before peculiar people. Torí pé mo dúró ní àwùjọ àwọn ènìyàn pàtàkì. I am happy tonight because I'm speaking to special people. Inú mi dùn torí pé mo bá àwọn ènìyàn pàtàkì sọ̀rọ̀ ní àṣálẹ́ yìí. People that are created by God for a special purpose. Àwọn tí Olúwa dá fún ìdí pàtàkì kan. That is why I say you should count yourself lucky tonight. Ìdí tí mo ṣe sọ pé kò kí ara rẹ kú oríire nìyẹn. You are not here by mistake or accident, but it is the will of God. Ó ní ìmọ̀ Ọlọ́run tí ó fi wà mí ní àṣálẹ́ yìí. Jókòó dáadáa bí ènìyàn gidi. Sit properly like somebody that's special. Torí Yorùbá ní ìrínisí ní ìsọnilọ́jọ̀.
Ọ̀run ya fọ́tò ẹ lálẹ́ yìí. The heavens are taking your picture tonight. Ó dẹ̀ dá mi lójú pé ayọ̀ ló máa já sí fún ọ. And I am certain that it will land you in joy. Hallelujah. Ìgbà kùnà fún wa díẹ̀ nípa àkókò. Ṣùgbọ́n mo yìn gbogbo ọkàn tó wà níbí lálẹ́ yìí. Pé Olúwa fi àyè gbà yín. I thank God for every soul here today because God has permitted you to be here. Bí àyè ṣe há tó. No matter how difficult it is, yet you create time for God. ó fi àsìkò lẹ̀ fún Ọlọ́run. And as many of you that are here tonight, gbogbo ẹ̀yin tẹ́ wà níbí ní àṣálẹ̀, you will not go without receiving your blessing. ẹ ò ní lọ láì gba ìbùkún yín. I say you will not go without receiving your ẹ ò blessing. ní lọ láì gba ìbùkún yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We give God all the glory. Oṣù tó tá a ń lò lọ tó fẹ́ parí. This month that is coming to an end, Ó ti ju àwọn kan sọnù. it has thrown a lot of people away. Ó jù wọ́n nù tọmọtọmọ. It threw them away with their Ó jù children. wọ́n nù tọkọtọkọ. It threw them away with their husband. Ṣùgbọ́n Olúwa ò jẹ́ kí Sátánì kó mì ọ́. But God did not allow the devil to shake you. Ó dàbí ọ̀rọ̀ tí Jésù sọ fún Pétérù. It looks like the Ó ní mo word ti that God told gbàdúrà fún Peter. ọ kí ìgbàgbọ́ rẹ kó má ṣe yẹ̀. Yeah, Olórí pé I èṣù pray for fẹ́ you, lù bí àlìkámà. so that your faith must not be shaken. So Èṣù that the devil pinnu will not láti use you. kù ọ́ bí àlìkámà. The devil wants to use you, Ṣùgbọ́n Olúwa ò gbà. but God did not allow. Èṣù pinnu láti rán ọ lọ sínú ihò láìròtẹ́lẹ̀. The devil has planned to take him down to the pit, Ṣùgbọ́n Olúwa fọ́ ìtẹ́gun ikú níwájú rẹ. but God has broken every barrier in front of you. Èṣù pinnu ibi sí àwọn ènìyàn. The devil has planned so much in front of people. Ó dàbí ọ̀rọ̀ tí Sam sọ ní 41 verse 5. It looks like what Psalm 41 verse 5 said. Bíbélì sọ wípé The Bible says, àwọn ọ̀tá mi sọ ibi sí mi pé my enemies are ní strong. ìgbà wo lòun yóò kú. Where will I die? Psalm 41:5. Psalm So 41 verse amen. 5. ọ̀gá mi sọ ibi sí mi pé Gbọ́ nígbà wo ni òun ó kú. ẹni sùúrù. Àwọn ọ̀tá mi sọ ibi sí mi pé My enemy has said about me, ní ìgbà wo ni òun yóò kú. when will I orúkọ die? rẹ̀ yóò sì run. Ẹ gbọ́ kí lẹ ṣe. What have you done to deserve this? Kí ni nǹkan tí ẹ ṣe tẹ́ fi deserve ilé? Iṣẹ́ bàbá wọn Sátánì ni wọ́n ṣe. Wọ́n ò dẹ̀ lè ṣàìṣe. They are just playing the role of their father. Wọ́n Satan. ṣàjókòó pé ẹni And they tó must wọ do it. aṣọ funfun lójoojúmọ́ ọjọ́ ò lè fẹ́ kú gan-an. This person that's wearing white garment every day, Káàtẹ̀ when will he sáà pa die? orúkọ ẹ̀ rẹ́. That we might erase his name. Down. bí ó bá sì wò mí bí ó bá sì wá wò mí òun á máa sọ̀rọ̀ ẹ̀tàn àyà rẹ̀ kó ẹ̀ṣẹ̀ jọ sí ara rẹ̀ Bẹ́ẹ̀ ni. nígbà tí ó bá jáde lọ a máa wí gbogbo àwọn tí ó kórìíra mi jùmọ̀ ń sọ̀rọ̀ kẹ́lẹ́ sí Wọ́n mi sọ̀rọ̀ nítorí ẹ̀. èmi ni wọ́n ń gbìmọ̀ ibi sí Èrò ibi sáà ni èrò ọkàn wọn sí ọ lójoojúmọ́. pé Yeah. ohun búburú lé ó dìmọ̀ ṣinṣin Bẹ́ẹ̀ ni. àti ibi tí ó dùbúlẹ̀ sí. Pé níbi tó o sùn sí kó o sùn kó o tó dún oorun dójú ikú ṣùgbọ́n Olúwa ò gbà. Hallelujah tó dáa. Mine enemy speak evil of me. When shall he die, and his name perish? And if he come to see me, he speaketh vanity. His heart gathereth iniquity to itself. When he goeth abroad, he telleth it. All that hate me whisper together against me. Against me do they despise my heart. Hallelujah. But Olúwa ò wá gbà fún un. Ṣùgbọ́n God did not allow them. Bọ́lúwa bá ṣoore tó tó èyí tó yẹ kó nígbàgbọ́ wá síwájú rẹ̀ láì mú ọpẹ́ wá. If God can do such thing, believers should come with thanksgiving. Abájọ tí Dáfídì fi kọ nínú orin rẹ̀ ó ní èrè kí ló wà nínú ẹ̀jẹ̀ mi gbà tí mo bá lọ sínú ihò. No wonder why David sang a song saying, Òkú mi ló fẹ́ yìn Ọlọ́run ni àbí erùpẹ̀ ló fẹ́ yìn Ọlọ́run. And that is why God has created you to be among the living. ìdí nìyẹn tí Olúwa There are so many dá people láàrin that àwọn saw àlàyé. the beginning of this month Ọ̀pọ̀lọpọ̀ ló ti rí ìbẹ̀rẹ̀ oṣù yìí. and they had in their mind Wọ́n ní nínú ọkàn wọn pé that in that vigil nínú ìṣòro yẹn that will end this month of June, tó máa parí I will do oṣù this, I yẹn. will do that. Màá ṣe eléyìí, màá But ṣe where are eléyìí. they? Ṣùgbọ́n níbo ni wọ́n wà? Wọ́n ti kú. They are dead.
èrò yẹn gan lọ̀tá rò sí ìwọ náà. That was the thought that the enemy had but towards you. Olúwa ò jẹ́ ó ṣe. Ṣùgbọ́n God did not Ògo allow. ni fún Ọlọ́run wa lókè ọ̀run. Glory be to God. sáà máa jọ̀wọ́ rẹ̀ ògo ni fún Ọlọ́run wa lókè ọ̀run. Begin to wait for the ògo Lord ni fún Almighty. Ọlọ́run wa lókè ọ̀run. Begin to wait for the Lord Almighty. amen. Olúwa dá ọpẹ́ wa lálẹ́ yìí. a bá sọ Ọlọ́run ní ìṣẹ́jú díẹ̀. You will talk to God for a minute. àkórí ọ̀rọ̀ mi láṣálẹ́ yìí. My topic tonight is ó sọ wípé ogún. inheritance. ẹ ṣe ta ló yá mi lóyìnbó yẹn. ogún. Inheritance. fara ẹ balẹ̀ dáadáa. inheritance. Ogún. kí ni à ń pè ní ogún? What is inheritance? kò sí àjèjì sí ẹnikẹ́ni níbí yìí. It's nothing new here. gbogbo alámọ̀ nǹkan tó ń jẹ́ ogún. We all know what inheritance means. bàbá bi wá. If I ask you, a lè túmọ̀ rẹ̀ sí pé we can interpret it to be ogún jẹ́ ohun ìní tí ẹnìkan tó juni lọ ní tí ẹni tó ń bọ̀ lẹ́yìn máa ń jogún rẹ̀. it happens to be something that must be ṣé inherited mo from correct sir? the father to the son or father Sir? to the daughter or somebody that is older than one. ó jẹ́ ohun tí ẹnìkan tó juni lọ tó ní àwọn tó wà lẹ́yìn wọ́n fẹ́ gbà á. It happens to be something that one before Tẹ́lẹ̀ one tí bàbá had túmọ̀ or sí people yẹn. from behind ìtumọ̀ wants to bàbá take. yẹn tẹ́lẹ̀ wọ́n máa ń dúró láti jogún ni ṣùgbọ́n sì wọn ò dúró mọ́ wọ́n fẹ́ gbà á. Before they wait to inherit it, but now they are ready to take it. pàtẹ́wọ́ ẹ̀ fún Jésù. Clap for Jesus. Tonight it might be an interaction section. Àṣálẹ̀ yóò dàbí gbígbà tí a bá ń fi ọ̀rọ̀ wẹ́lọ̀. Amen. Àmín. Ogún. Inheritance. Bèrè lọ́wọ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́. Ask the person next to you, Irú ogún wo ló jẹ́? what inheritance do you have? Amen. Amen. Ṣé o ti ní ìtumọ̀ díẹ̀díẹ̀? Are you getting the meaning slowly? Gbọ́. Listen, Ogún oríṣi mẹ́ta ló wà. there are 3 different inheritances. Ọ̀kan wà tí a ń pè ní ogún ìbí. There is one that's inheritance from Birthright. birthright. Ogún ìbí. Birthright. Ogún kan sì wà ogún ìní. There's another one, will. Amen. Amen. Ogún ìkẹta jẹ́ ogún ẹ̀mí. The other one from the spirit. Hallelujah. Hallelujah. Amen. Màá kàn mú ọ̀rọ̀ kékeré láti fi ṣàpẹẹrẹ ọ̀rọ̀ fún ọ. I will just use little words just to explain. Ṣé rí ogún tí a ń sọ nípa rẹ̀? This inheritance that I'm saying to Ní you, ìgbà mìíràn ogún máa ń fa ogún. there are sometimes inheritance causes problem, causes war. Ẹ ò gbọ́. You don't listen? Ogún á máa fa ogún. Inheritance causes problem. Ogún á sì máa fa oògùn. As it causes problem, it causes more problem. Oògùn á wá fa kú. It now leads to Ó death. dàbí tá bá fa gbùrù. Amen. Ogún á máa fa ogún. Inheritance causes so many problems. Ogún dẹ̀ ń fa oògùn. It also causes more problems. Nǹkan kan dẹ̀ ló máa ń gbẹ̀yìn oògùn. And there's only one thing that ends problems. Ìgbẹ̀yìn ò kì í dáa rárá. It's never good. Màá sọ ogún mẹ́ta yìí fún wa. I will talk to you about these 3 inheritances. Màá kọ́kọ́ mú ogún kínní. The first inheritance, Ogún ìbí. birthright. Bàbá ń sọ nípa ogún ìbí. When we are talking about birthright, Bàbá lè bí ọmọ púpọ̀. if we have so many children, Yorùbá máa ń pe kinní kan ní Dáúdù. they call Àkọ́bí it ọmọ ọkùnrin. Kì í ṣe kìkì àkọ́bí ọmọ. Àkọ́bí ọmọ ọkùnrin. Amen. Ábúráhámù di ogbó lọ.
láì ní ọmọ. Abraham was getting older without. Pẹ̀lú omijé ló képe Ọlọ́run. He cried unto God. Olúwa mò ń darúgbó lọ. Father, I'm getting older. Elisari ti Damasku yìí ni yóò á ṣe àrólé mi. Olúwa wá sọ fún Abrahamu. God told Abraham. Kì í ṣe Elisari ló máa jogún ilé rẹ̀ ṣùgbọ́n ọmọ tó ti ara rẹ̀ jáde. It's not Elsa that will take over. Lórúkọ Jésù ìwọ tí o ṣàmì ẹlòmíràn ò ní jogún rẹ̀. You that say amen, nobody else will inherit you. Ọ̀rọ̀ ogún lágbára láti inú Bíbélì. The word concerning inheritance is very important from the Bible. Àti ìpilẹ̀ṣẹ̀ ló ti lágbára. It is very, very powerful. From Kí o bá the lè word. mọ̀. For you to know, Ábúráhámù bímọ àkọ́bí rẹ̀. Abraham had his firstborn. Ọkùnrin ní Ishmael. It was a boy, Ishmael. Ṣùgbọ́n nítorí pé ẹrúbìnrin ló bí fún. But because it was A ò pè ní àrólé. an ill woman who gave birth to him, Lẹ́yìn náà ni Sarah bímọ. then Sarah had Ó wá bí another child. Ísákì. Then had Isaac. Ẹ wo ìpinnu tí ó wà nínú ọkùnrin sí ọmọ méjì tó bí. Ṣebí ẹ̀jẹ̀ Ábúráhámù ní Ishmael. Isn't Abraham's blood? Ṣùgbọ́n ìgbà tí mo lọ kà ní Galatia, ó ní Ábúráhámù ní ọmọ méjì, ọ̀kan láti ọ̀dọ̀ ẹrúbìnrin, ọ̀kan láti ọ̀dọ̀ òmìnira obìnrin. In the book of Galatians, we read that Abraham had one from a slaved woman and a freed woman. Nínú àwọn méjì yìí ta ló yẹ kó jogún Ábúráhámù? Out of the two, Ṣebí who's Yorùbá supposed to ti ní inherit àkọ́bí Abraham? ọmọ ní Dáúdù tó jẹ́ ọkùnrin. Yoruba say the firstborn is supposed to inherit the father. Ó dẹ̀ jẹ́ Ishmael. It happened to be Ishmael. Ìjọ jogún bàbá ẹ̀. Did he inherit his father? Ìwọ àkọ́bí tó ń bẹ níbí láṣálẹ́ yìí. You firstborn that is here tonight, Àti ìwọ tí o bí ọmọ àkọ́bí. and you that had Bàbá rí firstborn, ìpinnu tó máa fi ẹ̀tọ́ rẹ̀ dùn ọ́ ní ayé. Pẹ̀lú àṣẹ ọ̀run bá ìpinnu náà jà lálẹ́ yìí. have you destroyed tonight in Jesus' name? Amen. Bàbá ń sọ nípa ogún. When we're talking about inheritance, Àkọ́bí ọmọkùnrin. Òǹgà ló máa ń gbáyà tí ogún bàbá lẹ́yìn tí bàbá bá lọ. is the one that inherits when the father has gone. Ṣùgbọ́n But ọ̀pọ̀lọpọ̀ báyìí so many people, wọn ò rógún jẹ mọ́ o. they don't inherit at all. Kíni ká ṣẹlẹ̀ ní Genesis 29 verse 30. Something happened in the book of Genesis 29 verse 30. Ẹnìkan lọ sínú Bíbélì. Please open your Bible. Dàtí Ísákì dàgbà. When Isaac grew up, Dàtí Ísákì dàgbà. when Isaac grew up, Ó bímọ. he had a child. Gbàtó máa bímọ. By the time he gave birth, Gbàtí ìyàwó ẹ̀ wà nínú oyún. when his wife was pregnant, Àsọtẹ́lẹ̀ kan wá bá àwọn oyún yẹn. there was Wípé orílẹ̀-èdè méjì ní bẹ nínú rẹ̀. that there's two Ṣùgbọ́n places within, ẹ̀gbọ́n ni yóò máa ṣe àbúrò. but the elder one will be serving the younger one. Gbàtí New Testament fẹ́ kọ́, ó ní nítorí Jacob ni mo fẹ́ràn. Ṣùgbọ́n Ísọ̀ ni mo kórìíra. I hated Esau. Kí lẹ̀ ṣe Ísọ̀? What was Esau's sin? Kì í ṣe Old Testament bẹ́ẹ̀. New Testament ló wá confirm ẹ̀ pé nítorí Jacob ni mo fẹ́ràn ṣùgbọ́n Ísọ̀ ni I love mo Jacob. kórìíra. I hated Esau. Ọjọ́ kan dẹ̀ náà bí wọn. And they were all born the same day. Kẹ́ lè mọ̀ pé ọ̀rọ̀ ogún ó lágbára. Just so you know that inheritance is very Ohun tí powerful. ogún máa dálẹ̀ ogún ọdún kò tí ì tán lẹ̀. What inheritance situation can cause 20 years from then is Àwọn not solved. ènìyàn torí ogún pa ara wọn. People because of inheritance kill Àwọn themselves. ènìyàn dẹ̀ torí ogún ṣe ògùn. People because of inheritance do Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tó ń kojú ẹlòmíì láyé yìí báyìí torí ogún ni. so many problems faced is because of inheritance. Ọjọ́ kan àwọn ọmọ méjèèjì délé ayé wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń dàgbà. The same day, two kids came on Ọ̀kan máa ń and lọ they were sóko born. ó máa ń pẹran wálé fún bàbá One ẹ̀. goes to the farm and kills so many Ìkejì kids ò for mọ̀jú the pé kó family. máa jókòó tì ìyá ẹ̀ lọ nínú The kíchìn. other one does not know but sit with the mother in the Àwọn house. bàbá àti ìyá wọn wá pín ọmọ sí ọ̀nà méjì. Father and mother Bàbá split. fẹ́ ìkan, ìyá fẹ́ ìkan. The mother had one, Ẹni the bá father had ṣe one. bẹ́ẹ̀ nu yín kó Oh, tètè love jáwọ́. one. Sorry, love one Ẹgbọ́n and mi, the other. Amen.
ẹni bá ń ṣerú ẹ̀. Whoever does it, When you have 2-3 children and you have one that's your favorite, you better stop it. Ó lè fa ogun o. if you have 1 or 2, 3 children, you better stop favoritism. Bàbá wa wò pé òun ti ń dàgbà. The father now looked at it like, I'm growing older. Kì í ṣe pé ogún tó fẹ́ pínpín ẹrù ṣùgbọ́n fẹ́ súre. It's not because of the inheritance. Ó wá pé èyí tó fẹ́ràn ó ní lọ pa ẹran fún mi mo fẹ́ súre. He called the one that he loved and said, I want to pray for you. Ṣáájú àkókò yìí, Before this time, kíní kan ti ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ méjì. something has already happened before those Ìgbà two. tí èyí tó lọ sí oko tó jẹ́ ẹ̀gbọ́n tó lọ tó dé ebi ń pa á. When the one that went to the farm, Lọ́jọ́ tí ebi ń pa kò ró jẹjẹ. he did not have nothing Àbúrò to ti eat. ṣe àṣàrò. The younger brother has already Ó cooked. wá sọ fún oníjọ fún mi ní àṣàrò torí òun ti ń kú lọ. He now asked and said, please give me Ẹgbọ́n tí food, àbúrò I'm bèrè dying. lọ́wọ́ ẹ̀. Ó ní mi ò ní fún ẹ àfi bí o bá ta ogún ìbí ẹ fún mi. The younger one said, I will not give it to you unless you sell to me your birthright. Ogún ìbí la ṣe ń sọ̀rọ̀ ń pa ẹ̀. We are talking about birthright. Amen. Mo ní kẹ́ ka Bíbélì lẹ́ẹ̀kan. ó sì wọlé tọ̀ Rákẹ́lì pẹ̀lú ó sì fẹ́ Rákẹ́lì ju Líà lọ ó sì sílé ọdún 7 mìíràn sí i nígbà tí Olúwa sì rí pé ó kórìíra Líà ó sì ní inú ṣùgbọ́n Rákẹ́lì yàgàn Líà sì lóyún. Ibo lẹ́ka yẹn. Genesis 29:30. Ok, ẹ wo ní 30. Ẹ ṣàfihàn ní máa bá mi lọ. Ohun tó ṣẹlẹ̀ ni pé What happened is that àwọn ọmọ méjì wá pe ara wọn. 2 kids called themselves, Ó lè jẹ àṣàrò yìí o. you cannot eat this food Àfi bí o bá ta ipò ẹ̀gbọ́n fún mi. unless you sell me your Kémi di birthright. ẹ̀gbọ́n kó o di àbúrò. That I may be the older one, you be the younger one. Ọ̀rọ̀ tí Jacob sọ yìí ibo lẹ́rù kó ti wá nínú ẹ̀. That which Jacob said, where do you think came from? Ta lẹ́rù kó kọ lọ́gbọ́n tó lò yìí. Who do you think taught him that kind of? Ẹnìkan ṣòfò fún bẹ́ẹ̀. Amen. Ẹ gbọ́. Listen, Ẹ̀gbọ́n àtàbúrò the same father the same mother. Kì í ṣe orogún ló bí wọn o. they both came from the same father and the same Ẹ lè mother. mọ̀ pé ogún ìbí Just so you ó know ṣe that pàtàkì. it is very important when it comes to parents. Ó ní ohun tó ṣẹlẹ̀ ni pé What happened is that ogún ìbí kí ni àǹfààní ogún ìbí jẹ́ fún mi nígbà tẹ́bí ń pa mí. Ìgbà tó ogún ìbí wọn bẹ̀rẹ̀ kò wúlò fún mi náà. Wọ́n máa jẹ́ ẹ̀gbọ́n jàre èmi á dẹ̀ jẹ́ àbúrò. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fi ẹnu ta ara rẹ̀ fún ayé. so many people have sold themselves by their Ní ohun tí ó jẹ́ ẹ̀tọ́ onígbàgbọ́ ti fi ẹnu ta fún ọ̀tá rẹ̀. that which looks to be an Nípa inheritance is sell àìbìkítà. it because of carelessness. Bàbá rí ẹ̀tọ́ rẹ tí o tà síta lásàlẹ̀ yìí. Inheritance that you have already sold. Pẹ̀lú agbára ìràpadà ọ̀run gbà padà ó fi lé ọ lọ́wọ́. Amen. Wo ní Genesis 25:27. àwọn ọmọdékùnrin náà sì dàgbà Ísọ̀ sì ṣe ọlọ́gbọ́n ọdẹ ará oko Mo fẹ́ kí àwọn ènìyàn kó lè ní òye ìwé yẹn ni o. Ẹ̀ka Jákọ́bù sì ṣe ọ̀bọ̀rọ̀ ènìyàn a máa gbé inú àgọ́ bẹ́ẹ̀ni. Ísákì sì fẹ́ Ísọ̀ nítorí tí ó jẹ nínú ẹran ọdẹ rẹ̀ ṣùgbọ́n Rèbékà fẹ́ Jákọ́bù Ṣẹ gbọ́. Jákọ́bù sì pa Mo ń bọ̀. Bàbá wọn kí ló torí ẹ̀ fẹ́ ràn yín sọ. Ó tán. Torí pé ìyẹn máa ń pẹran wá fún. Because that one normally kills meat for him. Ó wá kórìíra kò fi bẹ́ẹ̀ kí kókòrè kò fi bẹ́ẹ̀ fẹ́ràn ẹ̀. He decided Ìyá not to really tẹ̀lé love the torí other. ìyẹn ló máa ń jókòó ti ìyá wọn ní kitchen. Because that one sit with the ìyá náà mother mú yẹn mọ́ra. in the kitchen. And Bí the ìyá mother bá was sóúnjẹ loved. ìkáwọ́ Jákọ́bù ló wà oúnjẹ òun dọ́dọ̀ Ísọ̀ wọ́n wá pín ilé sí ọ̀nà méjì. They divided the house into two. Ẹ̀ka Jákọ́bù sì pa ìpẹ̀tẹ́ Ísọ̀ sì tinú ìgbẹ́ dé ó sì rẹ̀ bẹ́ẹ̀ni. Ísọ̀ sì wí fún Jákọ́bù pé Ẹ. èmi bẹ̀ ọ́ fi ìpẹ̀tẹ́ rẹ pupa nìbọ́ mi nítorí tí ó rẹ̀ mí nítorí náà la ṣe pe orúkọ rẹ̀ ní Édómù Bẹ́ẹ̀ni. Jákọ́bù sì wí pé ta ogún ìbí rẹ fún mi lónìí. Ẹ gbọ́ ó ní kó ta ogún ìbí fún òun. Yes. Listen, he said, sell me your battery. Bẹ́ẹ̀ni. máa wò ó èmi ní ń kúlọ̀ yìí oore kí ni ogún ìbí yìí ò ṣe fún mi. Jákọ́bù sì wí pé Ẹ gbọ́ ẹ má kánjú ka ibẹ̀ yẹn. Nǹkan kan wà lọ́wọ́ ẹ tó jẹ́ ogún ayérayé tí ò yẹ kó o fi bá èèyàn ṣeré. There is something
in your hand as your inheritance that you must not joke. Ẹ̀sà ọ̀pọ̀lọpọ̀ ló ti torí òkèlè wọ́n dẹ̀ ti tà á. Torí ohun tó ń máa jẹ wọ́n ti tà á. Because of what they wanted, they sold their birthright. Ogún ìbí èyí tí ènìyàn ò lè rírà ó torí àṣàrò kó dẹ̀ tà á. Ó ní àǹfààní kí ló jẹ́ fún òun nígbà tẹ́bí ń pa òun. He sold his birthright because of Ìyẹn ló mú ọ̀pọ̀lọpọ̀ wọ́n á lu jìbìtì torí àti jẹ. Wọ́n á pa irọ́ torí àti jẹ. some people will 419. Ẹlòmíràn á ta ẹ̀jẹ̀ sílẹ̀ torí àti jẹ. Some will kill because of what they want to eat. Dáhùn. Jákọ́bù sì wí pé Jacob wá dáhùn. búra fún mi lónìí. Ẹ gbọ́ ó tún fi ìbúra sí. Ibo ni Jacob ti rí ọgbọ́n tó ń lò yìí? Where did Jacob get this idea to even swear? Ó ní búra fún mi torí kí ọ̀rọ̀ yìí má lọ change lọ́la. Swear unto me so that it will not change tomorrow. Eré ló pé o. It was a joke he thought. Bẹ́ẹ̀ ni wọ́n náà fẹnu ṣeré o swear. Ọlọ́run o ti swear dáadáa. Ohun tó o swear yẹn ó jẹ́ mọ̀ pé àṣẹ ti gùn ó dẹ̀ affect yẹ. That which you swear unto is Down. already affecting you. Ó sì búra fún un. Ó búra fún. Ó sì ta ogún ìbí rẹ̀ fún Jákọ́bù. Dáwọn míì bàbá rí ìbúra kí ìbúra tí o ti bú. Èyí tó di ogun tó ń ja ìwà láyé rẹ. Lẹ́sàlẹ̀ yìí ọlẹ́jẹ̀ gbèsè rẹ yóò parẹ́ lónìí. Ó búra fún yá. He swear to Nígbà náà him. ni Jákọ́bù fi àkàrà àti ìpẹ̀tẹ́ lẹ́ńtílẹ̀ fún Ísọ̀. Ẹgbà tó búra tó jàre ó yá jẹun. Jẹun kó kú o. Ó dé. Àbí bí Jébì ṣe Fẹlá àti James Brown ni. Jẹun kó kú o. Ó dé. Mo gbẹ́ bá sílẹ̀. Ó bá mi jẹ́ ń bẹ́ o. Ó ní ṣàmà jẹ́. Oúnjẹ tó wáyé wá jẹ. Ó bẹ̀rẹ̀ sí jẹ́. Wọ́n dẹ̀ gba ogún ìbí lọ́wọ́ ẹ̀. They took his birthright from him because of what he wanted to Ẹ eat. kà á. Ó sì jẹ. Ó jẹ. Ó sì mu. Jẹun kó Ó sì kú. dìde. Ó sì bá tirẹ̀ lọ. tún lọ. Báyìí ní sọ̀rọ̀ Aláìnírònú. ogún ìbí rẹ̀. Aláìnírònú ni. Ó jẹun. Ó lọ. Ìjọ ò ti torí òkèlè ta nǹkan tó ṣọ̀wọ́n báyìí. Haven't you sold something that's very, very important? because of Ìjẹ́ what ò you ti torí àtijọ́ àti mu ta nǹkan tó ṣọ̀wọ́n. I hope you have not sold your birthright because of what you want to eat. Mo ka ìtàn kan ní Bíbélì. Bíbélì sọ pé àwọn igi kó ara wọn jọ ní ọjọ́ kan wọ́n fẹ́ fi ọba jẹ. Wọ́n ránṣẹ́ pé igi ọ̀pọ̀tọ́ wípé wá jọba lórí wa. Ìgbà tí igi ọ̀pọ̀tọ́ ó ní mi ò lè fi adùn mi sílẹ̀. Èyí tí mo fi ń bọlá fún Ọlọ́run àti ènìyàn kí wá lọ́jọ́ bá igi. But a lot of you have sold that precious thing that God has created with you. Ọ̀pọ̀lọpọ̀ ti ta nǹkan tí Olúwa dá mọ̀ torí nǹkan tó fẹ́ jẹ. Wọ́n dẹ̀ ta tán, wọ́n ṣẹ̀ wá máa sáré lé, wọn ò dẹ̀ bá. They now sold it and they start running after it. And they Ṣùgbọ́n àṣálẹ̀ yìí jẹ́ àṣálẹ̀ ìràpadà. But tonight is a night of new beginning. Bàbá rí ohun tó ti sọnù lọ́wọ́ ẹ̀ láti ọdún pípẹ́. Torí ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú àṣẹ tó jáde lálẹ́ yìí ọ̀run yóò dá padà fún ọ. Amen. Genesis 27. Ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ó ṣe tí Ísákì gbó tí ojú rẹ̀ sì ṣe bàìbàì Bẹ́ẹ̀ni. tó bẹ́ẹ̀ tí kò lè ríran. Ọjọ́ ìbẹ̀wò wá dé, bàbá wọn fẹ́ kú báyìí. Ó ti mọ̀ pọ́jọ́ ogbó súnmọ́. Kò tún lè ríran mọ́. The time of death is near. Ó He wá can no longer pé see. ọmọ tó fẹ́ràn He now called the child that he loved, Dáúdù. the firstborn. Ọ̀pọ̀lọpọ̀ Dáúdù lẹ̀ ló ti forí jóná. So many firstborn. Ó pe Dáúdù láìmọ̀ pé Dáúdù ti forí kó Jábì. And does not know that the Ó firstborn pe already ó ní Dáúdù ó yá wá lọ Gave himself sí away. oko bó ṣe máa ń pẹran dídùn yẹn lọ pa wá mo fẹ́ súre fún ẹ. He said, my child, firstborn, go and kill me my favorite meat. So I Ọmọ can rẹ̀ pray for àkọ́bí. you. Bẹ́ẹ̀ni Ó sì wí fún un pé Bíbélì ó ló pe Ísọ̀ ọmọ rẹ̀ àkọ́bí in quote. ọmọ mi. Ó Ọmọ sì dá mi. yóò pé èmi nìyí. Bẹ́ẹ̀ni Ó sì wí pé sáré. wò ó ná èmi di arúgbó èmi kò mọ ọjọ́ ikú mi ǹjẹ́ nísinsìnyí èmi bẹ̀ ọ́ mú ohun ọdẹ rẹ Ẹ máa sáré. àpò rẹ àti ọrùn rẹ kí o sì jáde lọ sí ìgbẹ́ kí o sì pa ẹran ìgbẹ́ fún mi wá
kí o sì ṣe ẹran àdídùn fún mi bí irú èyí tí mo fẹ́, kí o sì gbé ìtọ̀ mi wá kí èmi kí ó jẹ, kí ọkàn mi kí ó sì súre fún ọ kí èmi kí ó tó kú. Rèbékà sì gbọ́ nígbà tí Ísákì wí fún Ísọ̀ ọmọ rẹ̀. ẹ gbọ́ olófòfó. Ísọ̀ tó níbikíbi tí a ti ń pinnu pé a fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún ọ àwọn kan máa ń gbọ́. Wherever we are planned to help you, some people hear it. wọ́n kàn máa fi àdúrà kan ránṣẹ́ sí wọn. gbogbo àwọn tó ń fetí ń gbọ́ ohun ayọ̀ tó ń bàjẹ́ lẹ́yìn nínú ayé rẹ láti òní lọ ọ̀run dójú tì wọ́n. ìkọ̀kọ̀ ní bàbá ẹ pè sí pé wá mo fẹ́ súre fún ẹ báyìí báyìí wọ́n ní Rèbékà sì gbọ́. The father called his kid saying, I want bó to ṣe pray for you. gbọ́ And the kí wife lè rọ ọkàn ẹ̀ ó wò pé you cannot be blessed. oh, ẹni tẹ̀mí fẹ́ kó wà blessed yẹn gan-an ló máa wà blessed. mi ò lè bùkún ọ ẹni tí mo fẹ́ bùkún. bàbá rẹ nìkan ni tó máa pa ìbùkún rẹ dà. If there's anybody that ó lè faraya mo ní bàbá rẹ ni tó máa pa ìbùkún rẹ dà. lórúkọ Jésù ogun ọ̀run ṣe mọ́ṣẹ́. dáhùn. Rèbékà sì wí fún Jákọ́bù ọmọ rẹ̀ pé. ó wá lọ pé èké ẹjọ́kọ̀ ó lọ pé ó lè wá o bàbá ẹ fẹ́ súre fún ẹ̀gbọ́n ẹ o. Rebecca mo fún heard. bàbá rẹ̀ wí fún Ísọ̀ arákùnrin rẹ̀ pé mú ẹran ìgbẹ́ fún mi wá kí o sì ṣe ẹran àdídùn fún mi kí èmi kí ó jẹ kí èmi sì súre fún ọ níwájú Olúwa ṣáájú ikú mi. Ǹjẹ́ nísinsìnyí ọmọ mi gbọ́ ohùn mi gẹ́gẹ́ bí èmi ó ti pàṣẹ fún ọ. ìyá ẹ wá kọ lọ́gbọ́n ẹ fẹ̀mí máa bá mi lọ torí mo ń wago pé wọ́n. ìyá ẹ wá kọ lọ pa ẹran wàá ṣe báyìí wàá ṣe ìyá ẹ kan ló ṣe é. The mother told him the plan ìyá ẹ ló the ṣe father had. kó lè dùn dáadáa ó fi magí kọrí gbogbo ẹ̀ sí. The mother told him very well how to season it. ó wá wò pé ẹ̀gbọ́n ẹ nírun lára ìwọ ò dẹ̀ nírun lára wọ́n wá mú àwọ̀ ẹran tí wọ́n pa ẹ̀ wọ́n fi bu apá ẹ̀. They formulate. ẹ mọ̀ kẹ́ bàbá ò ríran mọ́ bàbá dẹ̀ máa fẹ́ fọwọ́ kan ara ẹ̀ wọ́n wá fi àwọ̀ ẹran yẹn bu ara ẹ̀. They used the skin ìyá of the tún kọ́ meat that lọ́gbọ́n. they killed just to deceive the father. gbogbo ọgbọ́n tí aráyé lè lò láti gba ire lọ́wọ́ ẹ bàbá rí ọgbọ́n kọ́gbọ́n èròkérò ètekéte ètí ayé ń lò láti já ire gbà lọ́wọ́ ẹ láti òní lọ ọ̀run yóò dojú ti agbára bẹ́ẹ̀. amen. jókòó ó fi irun ìbú ara ẹ̀ ó wá gbé oúnjẹ wá síwájú bàbá ẹ̀. He now brought the food to ó his gbé father. bó ṣe ń bọ̀ As he was coming, ó kọ́lẹ̀kùn he knocked on the bàbá door. ẹni tani The father answered and said, Who? ó ní èmi ni He said, ó I wá am. pa orúkọ ẹ̀ dà He now changed his name. ó ní èmi ń sọ àkọ́bí ọmọ rẹ ni He said, I am Esau, your first ìjẹ́ child. àkọ́bí ọmọ ni Is he a firstborn? ó lóun ń sọ àkọ́bí ọmọ ẹ̀ ni He said, I'm bàbá wa Esau, your first child. wá wò pé ohun ìsọ̀kọ́ ni mò ń gbọ́ The yìí father says that that's not Esau's ó voice. ní kó súnmọ́ òun The father said, Come closer, ó ní kó súnmọ́ come closer. ó ní kó súnmọ́ He said, Come ìyá ẹ̀ closer. wà lẹ́yìn ìyá ẹ̀ kọ́ The mother ó dẹ̀ súnmọ́ The mother ó posed súnmọ́ and got bàbá closer. wa fọwọ́ kàn The father ó now wá ní touched pé it. ibi tó ń fọwọ́ kàn ní irun The father now touched where the síbẹ̀ healing is. bàbá yẹn ní ìfúnra díẹ̀ kò kàn jinlẹ̀ tó ní The father still ó wá had ní a concern. ọwọ́ Ísọ̀ ohùn Jákọ́bù The father was síbẹ̀ deceived, ó súre fún un. but still, he prayed for him. ìjẹ́ mọ̀dí tí trick yẹn ṣe wà successful Do you know why? toró òun was fúnra ẹ̀ ti successful? jà sáró ó ti nìkan tà á. Because he has already ate that son. gbọ́ ìjọ́rọ̀ mi ní ìtumọ̀ sí yín. Am I making sense? ètè yẹn ò bá má ṣe é ṣe That trick ṣùgbọ́n is not at òun all. fúnra ẹ̀ ó ti sọ pé kí ni àǹfààní tí ọjọ́ ìbí ní fún òun. But he has already sold his birthright. òun tà fún ẹ ìwọ máa ṣe ẹ̀gbọ́n òun fara mú àbúrò ire wo ló wá fẹ́ gbà. What blessing does he want to get? gbogbo ọ̀rọ̀ kọ̀rọ̀ tó ti ẹnu ẹ jáde èyí tí ó ti kan ojú ògo rẹ láti òní lọ ọ̀run ṣe ìràpadà fún ọ. ẹ jókòó ọ̀rọ̀ wọn ẹ
ẹlòmíràn ní àkókò ìṣòro ọ̀rọ̀ burúkú ló máa ń tẹnu ẹ̀ jáde. When it's a trial and tribulation, mo rí obìnrin they tó wá ọmọ only tí ò rọ́mọ speak bí evil. a ní kò tiẹ̀ bí kankan kú. Ẹ gbọ́ rí ni. Yorùbá wá pàwé wọ́n ní àwáàrí àgàn ní mú wọn dábàá àbíkú. Torí nígbà tó ń wá títí tán rí wọn ní kò tiẹ̀ bí kan bó tiẹ̀ kú à ń ṣàmọ̀ pé òun ń ṣàgàn. Tọ́lọ́mbà dẹ̀ máa wá ṣe ádẹ̀bí ádẹ̀kú àwa lọ́lọ́ ń ṣe bí. Be careful what you ask for. Ohun tó wo bàbá kan lójú tó kọrin àrà tó wọ Ọlọ́run ni ó fi mí dá àrà tó Ọlọ́run dẹ̀ bínú lọ́mọ méjì tó bí olùpa ìbára tó wo ló fi dá. Ńgbà tí àrà rere wà ń bẹ̀ o pé àpèmọ́ra dẹ̀ là ń pe àrà tó wù ẹ́ ohun tó kó báìlì nìyẹn. Olúwa ránṣẹ́ sí Élì òun máa pa ìdílé ẹnu torí ìwà burúkú Ófínì àti Fíníásì. Élì máa dáhùn ó ní Ọlọ́run ni òun jẹ́ kó ṣe ètòwò lójú rẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe ètòwò Ófínì àti Fíníásì gbógun lọ lọ́jọ́ kan ọjọ́ náà ni Élì kú. Eli misspoke and it backfired. Ọ̀rọ̀ ẹnu yìí This tongue ó kó bá ogún ayérayé tí ènìyàn lè jẹ. messes up inheritance. Ìwà tí ènìyàn hù This behavior that one can ó lè bà ogún ayérayé jẹ́ ó sì lè bà ọjọ́ ọ̀la jẹ́. can mess up the future and inheritance. Bá Jákọ́bù fúnra ẹ̀ dàgbà. Jacob, Nígbà tó máa bímọ 12 ló bí. he had 12 children, Ó tún bí ìkẹtàlá ẹ̀yìn obìnrin Dínà. and the 13th one. Bọ́ọ̀bù named ẹ̀kọ́ mo fẹ́ Dinah. lọ lálẹ́ yìí. I'm not going there tonight. Àkọ́bí ẹ̀ kí la porúkọ ẹ̀? The first one was Rúbẹ́n. Reuben. Àpèlé Rúbẹ́n. Reuben. Hallelujah sir. Àkọ́bí Dáúdù. Firstborn, Kí ló ṣẹlẹ̀ sí? what happened to him? Ẹ gbọ́ bó bá lè lọ wò ní Genesis ní 29:30 níbẹ̀ yẹn sí àfihẹ̀mí máa fi bá mi lọ. Ohun tó ṣẹlẹ̀ ni pé ọjọ́ kan èṣù dẹ̀ lo Rúbẹ́nì ó gun orí àkéte bàbá ẹ̀ ó sì bà á jẹ́. The devil used Reuben to mess up the seat of the father, and he messed it up. Kí ni ẹ̀ dẹ̀ kun bàbá ẹ̀? That pained his father greatly. Orí àkéte mi, My wife ìyàwó mi, he paid him. wà ní sínú. He held a grudge against him. Ogún ìbí tí ó ní àkọ́bí nínú gbogbo wọn ó là àkọ́bí. The inheritance he had was that of the Ṣùgbọ́n torí ìwà tó ti hù but because of his behavior. ní Genesis 49:1 In the book of Genesis 41, bàtí ó fẹ́ súre fún àwọn ọmọ rẹ̀. when it was time for him to Bíbélì sọ children, wípé the Bible said Jákọ́bù sì pe àwọn ọmọ rẹ̀ sí ọ̀dọ̀ rẹ̀. Jacob called his children to him. Ó ní ẹ wá nísinsìnyí ẹ̀yin ọmọ Jákọ́bù. Come to me. Èmi children yóò of sọ Jacob. ohun tí yóò bá yín ní ẹ̀yìn wá ọ̀la kó ti fàyà bá gbó yín. Èmi yóò sọ ohun tí yóò bá yín ní ẹ̀yìn ọ̀la. I will tell you what will come tomorrow. Ó sì wí pé ẹ kó ara yín jọ. Ẹ kó ara yín jọ. Kí ẹ̀mí kí ó lè wo tí yóò bá yín lẹ́yìn ọ̀la fún yín. Ẹ gbọ́ ire yẹn ló fẹ́ determine ọ̀la. The blessing is that which will determine tomorrow. There are some pronouncements by your parents that will determine your future. Ó dẹ̀ ti sọ jáde, ó dẹ̀ dogun ó ń jà ràn-ìràn. There are some things that's been said by the parents that has been said out. Gbogbo ọ̀rọ̀ ibi tí ènìyàn ti sọ sí ọjọ́ ògo rẹ̀. Èyí tó ń dènà rẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Èyí tí ò jẹ́ kí orí ọ̀nà lọ yìí. Láti òní lọ ọ̀run yí padà sínú fún ọ. Ó ní ẹ wá kí n lè sọ tó máa bá yín lẹ́yìn ọ̀la fún yín. Come to me so that I can tell you what will come tomorrow. Ẹ kó ara yín jọ. Ẹ kóra jọ. Kí ẹ sì gbọ́. Ẹ gbọ́. Ẹ̀yin ọmọ Jákọ́bù. Kí ẹ sì fetí tí Ísírẹ́lì bàbá yín. Ẹ gbọ́ o. Rúbẹ́nì wọlé àkọ́bí mi. Kí ló ń bẹ? Rúbẹ́nì ìwọ ni àkọ́bí mi. Agbára mi. Agbára mi. Ìpilẹ̀ṣẹ̀ ipá. Ìpilẹ̀ṣẹ̀ ipá mi. Everything. Ẹ gbọ́ títayọ ọ̀la. Àti títayọ agbára. Títayọ agbára. Ẹni rírú bí omi. Ẹni rírun bí omi. Ìwọ kì yóò lè tayọ. Ẹ gbọ́ ó ní kò ní lè ṣe kí ni. Nítorí tí ìwọ It will kò never lè be ní ahead. bàbá rẹ. Ẹ gbọ́ ogún ìbí
bí ènìyàn bá ti so ogún ìbí rẹ̀ nù. Once you throw away your birthright. Ó dàbí ohun tí Bíbélì sọ ní Matthew nípa iyọ̀. Bí iyọ̀ bá di òbu, ìlànà ìpọ́. Ó ní ẹ máa dà sílẹ̀, á di ìtẹ̀mọ́lẹ̀. It is wúlòless. It is wúlòless. Amen. Nítorí tí ìwọ gorí ẹni bàbá rẹ, ìwọ sì bà á jẹ́, ó gorí àkéte mi. Kò sí ọ̀rọ̀ tó jáde bí ìwé mímọ́ tí a ń kà yìí. There will always be another reference. Kò lọ bẹ́ẹ̀. Ẹ̀gún tí ìránṣẹ́ yẹn gbà yẹn. Ìyípadà. That cause that he got. Torí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ọ̀run pàápàá kọ sílẹ̀ fún pé ẹ̀ṣẹ̀. Because the sin he committed, heaven recorded Ẹ̀gún yẹn it. dẹ̀ bá. That cause came to pass. Ọjọ́ kan wọ́n wá ń ka orúkọ àwọn ọmọ Jákọ́bù ní ìwé Kíróníkà. Lọ́wọ́ Kíróníkà 1. 1 Chronicles 5 verse 1. Kí ẹ bá lè mọ̀. So that you know. 1 Chronicles 5. The sons of Reuben. 1 Chronicles 5 verse 1. The sons of Reuben. Kò bá dùn Yorùbá yẹn dáadáa létí. Ọmọ Rúbẹ́nì. Hallelujah. Ó jẹ́ àwọn ọmọ Rúbẹ́nì. Ẹ gbọ́ o. Àkọ́bí kọjá sí. Ísírẹ́lì. Ẹ gbọ́ o. Listen. Are you here? Ṣé wà bí ṣá? Ǹjẹ́ àwọn ọmọ Rúbẹ́nì àkọ́bí Ísírẹ́lì? Nítorí òun ni àkọ́bí. Nítorí òun ni àkọ́bí. Ṣùgbọ́n bí ó ti ṣe pé ó bà ẹni bàbá rẹ̀ jẹ́. Ṣé a rí i pé wọ́n mú ẹ̀ṣẹ̀ yẹn wá sí ìrántí? They brought back that sin. Nítorí pé ó bà ẹni bàbá rẹ̀ jẹ́. Because A it's fi for the ogún father ìbí rẹ̀ house. fún àwọn ọmọ Jósẹ́fù ọmọ Ísírẹ́lì. A fi ogún ìbí rẹ̀ tọrẹ fún àwọn ọmọ Jósẹ́fù. He gave his birthright. Ipò wo ni Jósẹ́fù wà? Ipò kọkànlá. Ipò kọkànlá. Tún ibẹ̀ yẹn kà. A fi kíni? A fi ogún ìbí rẹ̀ fún àwọn ọmọ Jósẹ́fù. Mò ń sọ̀rọ̀ nípa ogún ìbí. I'm talking about birthright. A fi ogún ìbí rẹ̀ tọrẹ fún àwọn ọmọ Jósẹ́fù. We Yeah. gave away his A birthright to kì yóò children sì of ka ìtàn Joseph. ìdílé náà gẹ́gẹ́ bí ipò ìbí. Ìjẹ́gbọ́. A kì yóò sì ka ìtàn ìwé ìdílé náà gẹ́gẹ́ bí ipò ìbí. Nítorí Júdà borí àwọn Ká arákùnrin ní rẹ̀. English náà. The sons of Reuben. Torí ní English yẹn wọ́n pe òyìnbó kan di genealogy. Wọ́n náà ní rántí ẹ̀ mọ́ ká. The sons of Reuben, Read. the firstborn of Israel. It was the firstborn. But when they found his father's marriage bed, his right as a firstborn was given to the sons of Joseph, His birthright was given to the sons of Joseph. Ogún ìbí rẹ̀. son of Àpèfúnni Israel. Joseph. So he could not be listed in the genealogy record in accordance with his birthright. Ṣẹ́gbọ́n, a ò ní ka ìwé ìtàn ìdílé náà gẹ́gẹ́ bí ìtàn ìbí ẹni tó jẹ́ àkọ́bí ọmọ. We would not read it as if they had a firstborn. Ìjọ mọ̀ pé o ti ṣe àwọn nǹkan kan tó lè gba ipò ìbí ẹ lọ́wọ́ ẹ. Do you know you have done something that might change your position concerning your birthright? Tó dẹ̀ jẹ́ ogun tó ń mì báyìí. And it's something that's warring against you. Láṣálẹ̀ yìí ọ̀run yóò parí ìṣòro náà. Mo ní láṣálẹ̀ yìí ọ̀run yóò parí ìṣòro náà. Hebrew 12:16. Hebrew 12:16. Láìrò tẹ́lẹ̀ ni Ísọ̀ tó ta ogún bí ẹ̀ kò mọ̀. Ó rò pé rí ni. Na lie He ọjọ́ sold kan ló his máa birthright di by na joke. true. Kí o má Jokingly, it turned out to be true. Hebrew 12:16. kí o má bàa sí àgbèrè kan. Ẹ gbọ́, I told you whatever is being read in the Bible there will always be a reference. Nǹkan tó ṣẹlẹ̀ yìí Old Testament Daddy Old Testament ló ti ṣẹlẹ̀ but Hebrews is now referring to it. Ó ní kí o má bàa sí àgbèrè kan tàbí aláìwà bí Ọlọ́run Bí Ísọ̀. bí Ísọ̀. Esau was used as a ẹni bad tó example. kọ̀wé yìí wọn ò tí ì bí nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀. Ẹni tí ó torí òkèlè oúnjẹ kan ta ogún ìbí rẹ̀. Ṣótọ́ They remember that sin. alájẹ ìbọ́kọ̀. Wọ́n wá rìfà sí ìwé yẹn. They went to the record books and they are referring to it. I'm just saying this for you to know how precious
what we call birthright is. Mo sọ fún kó lè bá mọ ìdí pàtàkì tí ogún ìbí It's ṣe. not a thing you should Ó ṣe joke pàtàkì tó with. a ò gbọ́dọ̀ fi ṣeré. It is not a thing you joke with. A ò gbọ́dọ̀ fi ṣeré rárá. Ọ̀pọ̀lọpọ̀ ti fi tiẹ̀ ṣeré, ó ti fi ta kite. So many people have played with their birthright and they lost it. Ó dẹ̀ ń mì wọ́n báyìí. Wọn ò dẹ̀ ní mọ̀ pé ó ń mì wọ́n. And they will never know that it is warring against them. Ó ń mì ọ̀pọ̀lọpọ̀. It is shaking them. Olúwa kó wa yọ. Father, save us. Torí àkókò mo fẹ́ kúrò ní ìpele yẹn. Mo sọ nípa ogún ìbí. I spoke Ogún about kan birthright. tún wà. There's another Ogún ìní. inheritance. Amen. Inheritance of will. Ogún ìní. Inheritance of will. Ó máa ń fa ogun bá ènìyàn. It causes so much problem against Ó ń fa God. ìbínú. It causes Ó sì anger ń fa ìlara. and causes envy. Nǹkan kan bẹ lọ́wọ́ ẹ. There is something you have. Torí ẹ̀ náà ṣe ń bínú ẹ. That's why they are warring against Ẹni tí ò lógo òkè ń lọ́tà. those that don't have glory. Does not have Ògo enemies. tó o ní, òun gangan ló fa ogun tó ń bá ọ The jà. glory you have is why you have so many enemies. Torí wípé inú ògo lógún máa ti ń jáde. Within glory, that's where war comes from. Ẹni tó lógo lógún máa ń dojú kọ. Those that have glory are the ones facing Ogun war. ò kí ń fèsì ẹni tí ò lógo. Ṣẹ́rẹ́ àwọn wèrè tó rìn títì ní Nàìjíríà lọ, wọ́n ti bá wọn débi gbì. Wọn ò ní ìṣòro mọ́, wọn ń ta sí wọn mọ́. Those mad people in Nigeria streets, Torí tí wọ́n ti dealt pín, with, wọ́n ti and they sìn are wọ́n débi done. gbì. They have ended them. And Bọ̀ àwọn ta nọ́mà yìí, but we that àwọn are ta wà normal, òkè. we that are all right, Wọ́n ìpè àtìlẹ́rì tí wọ́n báyìí. Káwọn omi tó ti máa ṣe mistake ká lè shoot ẹ̀. Bàbára ni tó ń ṣọ́ torí ògo. Bàbára ni tó ń robi rò ó torí ògo tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Lásàlàyé Ọlọ́run yóò fi ẹ̀mí rẹ̀ ṣòtútù. Gbọ́ ogún ìní. listen. Inheritance. of Onígbàgbọ́ ní nǹkan kan lọ́wọ́ èyí tó precious. a Christian has something that's very, very Èyí tí vital. Sátánì ò sì lè rídìí rẹ̀. That which devil cannot see the bottom of it. Àfẹ́ tó bá ní Ọlọ́run o ló lè bọ́. For those that have God, Kò gbọ́ pé mo dẹ́ṣẹ̀ àbí mi ò dẹ́ṣẹ̀ sà. doesn't know whether I Daddy. have sinned or not. Kò gbọ́ pé mi ò dẹ́ṣẹ̀ kàn lè rí mi mú o. It does not know whether I have Àfi sinned or Ọlọ́run they can't chase me, they can't have me. Wọ́n Nábótì ní ọgbà àjàrà kan 1 Kings 21. Nábótì ó ní ọgbà àjàrà kan. Naboth had a vineyard. Ọgbà àjàrà yìí This vineyard, ogún ìní ni. birthright, No, ogún ìní. will. Yeah. It was will. Or let me say inheritance of possession. Òun ló possess, òun ló ní, ó jogún ẹ̀ lọ́wọ́ bàbá ẹ̀, ó ń kan ìní ẹ̀ ní. Ó inherit ẹ̀ lọ́dọ̀ bàbá ẹ̀ ní. He inherited from his father. Òun ló ní. That's his Ọba dẹ̀ inheritance. wá jókòó láàfin ẹ̀, ó wá ronú. The king now First stands in the kingdom. King thinking, 21 ẹ ṣàfẹ̀mí máa lọ. Ọba wa wò ó pé ọgbà àjàrà ẹ bó ṣe fine yìí. the king now look and say, this vineyard is beautiful. Ṣé wọn kọ́ máa ń torí nǹkan tẹ̀yàn nípa? Ókè ẹni sùúrù. Abraham rìnrìn àjò pẹ̀lú Sarah aya rẹ̀ lọ́jọ́ kan. Sarah fine gan. Ìgbà tó ń dé Egypt, Abraham sọ fún Sarah, ó ní wò ó, ìlú tá a fẹ́ wọ̀ yìí, ó ń ṣèyàwó mi o. Abraham told Sarah, Ẹ wò ó, because of safety, you are lójú not my ikú wife. lójú ikú ọkọ lè dìnnà ìyàwó ẹ̀. At the pit of death, Ó ní a husband can ibi deny tá a his lọ wife. yìí, sister, you are my sister. Ìgbà tí wọ́n dé ibẹ̀, wọ́n ní ìwà àtìtà lọ́wọ́ ní sister mi ni. Ọba dẹ̀ bá lórí ohun gbogbo. Ọba wò pé òun gbẹ́sẹ̀ lélẹ̀. The king now look and say, oh, I like this one. I'm Wọ́n wá having sí it. yàrá òkè. Bring her to my kingdom. Wọ́n mú wá Upper náà. room. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run ò gbà. Ẹ̀mí Ọlọ́run ò gbà. The spirit of God did not allow. Olúwa yọ ọba lẹ́nu títí lóru. God disturbed the king. Ẹ̀mí ẹ̀ ò sí ní midnight. wàhálà débà ìdààmú débà. His spirit Bàbá rẹ̀ ni tó máa was gbẹ̀tú ẹ̀ not lọ́wọ́ ìdààmú yóò débà.
Ọba wa gbé Abrahamu. The king now called Abraham. Ó ní èṣe tí ìwọ fi parọ́ fún mi. Why did you lie to me? Ó ní òṣè sọ bárábìnrin ṣe jẹ́ wípé ìyọnu púpọ̀ ni mo rí lóru ìmọ́jú. Why don't you reveal how this woman is? Kábíyèsí tí bá sọ pé ìyàwó mi ẹ lè parọ́ yá kó rí kó ṣe kúrò lù yìí jáde ṣàkó tiẹ̀. Hallelujah. Ṣàkórí kó tiẹ̀ kó rí oríire ẹ kó kúrò kó máa kó lọ. Just get out. Ogún ìní. What you have, what you possess. Your possession, your prized Wọ́n possession, máa lè torí ẹ̀ bá ẹ jà. they can war against you. Nábótì ní ọgbà àjàrà, ọba wa wò pé ọgbà àjàrà yìí súnmọ́ ààfin mi. Naboth had a vineyard and is closer to my palace. Ó wá pe Nábótì, He called Naboth. ó ní wá Come, ọgbà àjàrà yìí mo láìkí ẹ. this vineyard, I love it. Wá fún mi. Give it to me. Kí ni Nábótì sọ? What was Naboth's response? Nábótì sì wí fún Áhábù pé, Olúwa, má jẹ́ kí èmi fi ogún àwọn bàbá mi fún ọ. Amen. Mo kàn fẹ́ mọ̀ bóyá wọ́n wà pẹ̀lú mi. Ibi tí mo ti ní ìdíyìn ẹ̀ connect. Yes. Ta ló ń dáhùn sí? Ọlọ́run sì wá bù pé Olúwa. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Amen. Nábótì wí fún Áhábù ọba pé. Olúwa má jẹ́ kí èmi fi ogún àwọn bàbá mi fún ọ. Ẹ gbọ́ because ó mọ̀ bó ṣe precious tó. Because he knows Má the jẹ́ kí significance of ìfowópamọ́ àwọn bàbá mi tọrẹ fún ọ. Don't let me hand over the prized possession of my fathers. Dáhùn. Áhábù sì wá sí ilé rẹ̀. Áhábù wá Ó lọlé. gbọ́ inú rẹ̀ sì bàjẹ́ nítorí ọ̀rọ̀ Nábótì Ó wú ará gbọ́. Jésírẹ́lì. Ó wú gbọ́n. What does that mean? Ní tó mean ni pé ó ṣe báyìí ẹ wò mí. Ó wú gbọ́n. Inú ń bí. He was angry. Ó délé inú ẹ bàjẹ́ pé He got home and he má was ní angry. lóhùn ò ní fún mi ní ọgbà yìí. This man will not hand over this vineyard. Ohun tó o fi ń kọrin yin Ọlọ́run ìjọ mọ̀ páwọn kan ń béèrè ẹ̀ wọ́n dẹ̀ torí ẹ̀ ń bínú ẹ̀. The same voice you are using to Ìwọ tó ń some dìde people pé Olúwa asking for wí it. agbára sírì ọ̀run tó o fi ń sọ ìran tó fi ń ṣe ìjọ mọ̀ pé àwọn kan ń béèrè irú ẹ̀wọ̀n òní wọ́n dẹ̀ máa torí ẹ̀ fẹ́ bá ìjà. The same that you are using to speak the utterances of God, some people Ìjọ mọ̀ asking pé for ọ̀rọ̀ it. Ọlọ́run tó ń sọ lójoojúmọ́ fún àwọn ènìyàn àwọn kan máa torí ẹ̀ máa tafà sí ọ láti inú òkùnkùn sínú ìmọ́lẹ̀. Bàbá rírú ẹni bẹ́ẹ̀ èyí tó ti inú òkùnkùn tafà sí ìmọ́lẹ̀ rẹ láti òní ọgbọ̀n ọ̀run kọlù lálẹ́ yìí. Ọba padà sílé kò lè sùn inú ẹ bàjẹ́. The king was angry. Wípé sọ ẹni yóò lè fún mi ní ọgbà yìí. So this person will not hand over this vineyard. Ìyàwó ẹ wá rí His wife now saw him. my daddy. Daddy, why? Kí ló ṣẹlẹ̀ Dani? Papa, now what happened? Honey, why are you frowning? Kí ló dé tí ní ṣe báyìí? Kí ló dé tí ní ṣe kúrò báyìí? Nítorí ọgbà àjàrà tó ń fẹ́ gbà tán fún ni. Because of the vineyard that neighbor refused to give to me. My dear, má worry. Daddy, wẹ̀ má worry. Ẹ fi sílẹ̀. Ẹ dá mi dá. Leave it to me. Ẹ bá tí I will handle lóbìnrin it. tó ń fọwọ́ sọ̀yà pé ẹ dá mi dá ẹ fúnra sí. Àwọn àdé ni. Ẹ sà. Bẹ́ẹ̀ bá ti rí ọkùnrin ni mò ń bá bẹ́ẹ̀ bá ti rí tó ìwọ má worry yẹn ṣáà dá mi dá. Àmọ́ plan ẹ ò lè dá. Such plan can never be successful. Plan ẹ ò lè dá. Áàbù wá dá ó dáadáa. Ohun tó ṣe ni pé ó ní wọ́n kọ ìwé jáde lórúkọ ọba. They wrote out Wọ́n the dẹ̀ letter fi on behalf of the king, òtítẹ̀ and a seal was put on it. wípé ẹ jẹ́ ká fi Nábótì sí ipò ọlá. Let us put Naboth Ẹ jẹ́ ká in fi the joyè position láàrin ìlú. of glory. Let's give him a chieftaincy title. Ẹ jẹ́ ká fi joyè.
Let us put them on the throne. Wọ́n wá laago wọn kéde káàkiri. They announced it all over. Kí ló dé tó ń fẹ́ fi Nábótì joyè tó ló ń fẹ́ gbogbo ìní ẹ̀ lọ́wọ́ ẹ̀? Why? Wọ́n wá laago káàkiri wọ́n dá agbádá ńlá wọ́n gbé wọn Nábótì wọ́n gbé gorí ẹṣin. A ó mẹ́rin ìjọba. A ó mẹ́rin ìjọba. Èrìn ajáde owó. Èrìn ẹ̀tọ́pa ilẹ̀. Nábótì àpà ni Nábótì kò tiẹ̀ fọjọ́ kan gbàdúrà. It was a prayer. Láì mọ̀ pé ohun tí mo fẹ́ kó fàyọ́ bẹ̀ ni pé Nábótì ò gbàdúrà. What I want you to pick out, he was prayerless. Kò dẹ̀ fura. And he was not. Síbẹ̀ ọmọ ológo ni o. Ọmọ ológo ni ṣùgbọ́n He was a glorious child, but he was not. Kò gbààwẹ̀ kò sì gbàdúrà. He didn't fast nor pray. Bàtà ń mú débi tó ti fẹ́ jẹ chief wọ́n ti ń kéwò òyìnbó lórí wọ́n ti ń ṣe. Láì mọ̀ pé ẹni tó sọ pé ẹja mi dá yẹn ó ní hidden agenda. No wonder why that person that said leave it to me had a hidden agenda. Àṣé wọ́n ti pèsè ènìyàn méjì. There was two Bíbélì people sọ already pé prepared. ènìyàn búburú. A wicked person. Àbí ẹ ò rí ibẹ̀. Ọkùnrin méjì sì dé. Ọkùnrin méjì sì dìde. Àwọn ènìyàn búburú. Ènìyàn búburú ẹgbọ́n Bíbélì pè wọ́n ní ènìyàn búburú. Bible called them wicked people. Down. Wọ́n sì jókòó níwájú rẹ̀. Wọ́n jókòó níwájú They ẹ̀. sat in front of him. Àwọn ọkùnrin búburú sì jẹ́rìí pa. Àwọn ọkùnrin búburú yìí wọ́n wá jẹ́rìí pa wọ́n sọ wípé Nábótì bú Ọlọ́run àti ọba. These wicked souls lied against Naboth. Ẹgbọ́n ohun tó ò sọ wọ́n ló sọ. Ohun tó ò ṣe tó ò mọwọ́ mẹsẹ̀ wọ́n ní wọ́n ló ṣe ọ̀rọ̀ tó ò mọwọ́ mẹsẹ̀ wọ́n ti lé ẹ lórí wọ́n jẹ́ gòkè kí orúkọ ẹ̀ káàkiri. Bákàrà ni tó di ẹrù ìkà tó rí rẹ lálẹ́ yìí. Bákàrà ni kẹ́ni tó ń parọ́ mọ́ ọ níbi ògo lórúkọ Jésù ọ̀run yóò kọ́ ọ yọ lálẹ́ yìí. Níwájú àwọn ènìyàn wípé Nábótì bú Ọlọ́run àti ọba. Wọ́n ní Nábótì bú Ọlọ́run àti ọba. Nígbà náà ni wọ́n mú un jáde kúrò ní ìlú. Wọ́n mú jáde. They took him out of the whole village. Aláìlẹ́ṣẹ̀. Wọ́n sì sọ ọ́ lé òkúta ó sì kú. They stoned him to Torí death ogún ìní ẹ̀. because of his Dídé name. gbàdúrà aago 12 pẹ̀lú mi. Please stand and pray with me. Gbọ́ torí ogún ìní ẹ̀. Because of his inheritance, Wọ́n sọ báyìí. you pray this prayer. Bàbá rí ogún ìní tí ń bẹ lọ́wọ́ mi. If there's any inheritance, prize, possession in my hands, Tí èṣù torí rẹ̀ ń bá mi jà. the devil is fighting me because of it. Olúwa kó mi yọ lọ́yà sọ́ọ́dì àdúrà. Gbàdúrà. Gbàdúrà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Jókòó díẹ̀ fún ìṣẹ́jú 5. Please be seated for 5 minutes. Ìgbà á kùnà fún mi. Màá tọ́jú ẹ̀kọ́ yẹn lọ́jọ́ mi lórí aago. I will reserve the rest for another time. Ṣé ká ṣe bẹ́ẹ̀? Shall we do that? Torí mò ń bá aago ṣiṣẹ́. I am working with time. Ṣùgbọ́n gbọ́. Listen. It was quite unfortunate for that man. Ó ṣeni láàánú fún arákùnrin náà. He died Ó kú unfortunately láì because méjì of what he has. nítorí ogún rẹ̀. He was not guilty of anything. Kò ṣẹ̀. Wọ́n lè pa o. They killed him. Lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀ sí ẹ. In Jesus' name, Ogún kẹta. the third inheritance, Ogún ẹ̀mí. that which of the spirit. Màá kàn sọ torí àkókò yẹn ó kùnà fún mi díẹ̀. Ogún The time ẹ̀mí. is against me a little bit. Amen. Ogún ẹ̀mí tí a ń sọ yìí. Inheritance of the spirit, Ó lágbára. very, very powerful.
Ṣé ogún ìbí lágbára? Birthright is very important, very powerful. Ogún ìní sì lágbára. Will is also powerful. Ṣùgbọ́n ẹ̀kẹta yìí. But this third one, ó mà lágbára o. it is so powerful. Ogún ẹ̀mí. Inheritance of the spirit. Eléyìí wọn kì í ṣojú ṣáájú pẹ̀lú ẹ̀. There is no eye for eye with it. Eléyìí ò kan àkọ́bí ọmọ. It does not concern the Ẹ̀sà firstborn. eléyìí ò kan Dáúdù. It doesn't concern the firstborn. Eléyìí ò tiẹ̀ kan ọmọ. It doesn't even concern. Bàbá mi jẹ́ wòlíì, èmi á jẹ́ wòlíì, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. It does not concern whether my father is a prophet or not. Bàbá mi jó lórí ìjọba bá lọ èmi ni màá jẹ́, kò sí tó jọ́. It does not concern any type of leadership. Hallelujah. Amen. Ogún ẹ̀mí tó Èlíjà jẹ́ wòlíì Ọlọ́run. Elijah was a prophet of God. Èlíṣà sì ń tẹ̀lé. Elisha was following him. Bíbélì ò sọ pé Èlíṣà jẹ́ ọmọ àbí ìbátan. The Bible does not explain. Ọmọ ọ̀dọ̀ ó lè jẹ́ àrólé o. Or a family relative. Ogún ẹ̀mí là ń sọ nípa rẹ̀. We are talking of spiritual possession. Ó wá sọ fún Èlíṣà. He told Elijah, Ó ní bèrè ohun tó fẹ́. ask me Torí a fẹ́ gbà mí lọ́dọ̀ ẹ̀. because I want to take me away from you. Ó ní Olúwa mo bèrè fún ìṣẹ́kù ẹ̀mí rẹ méjì. He asked for double portion of power. Ohun tó jẹ́ orí bẹ́ẹ̀ fún ni pé torí Èlíṣà ti ṣiṣẹ́ ó sì dúró déédéé. It happened for him because he was very steadfast in his work with Kéèyàn God. tó lè rí ogún ẹ̀mí wàá dúró déédéé. Before Ọkàn ṣe déédéé pẹ̀lú before you Ọlọ́run. can have any spiritual possession, Wàá you must jẹ́ stand with olóòótọ́ God ènìyàn. properly, and you must be very honest. Ẹ̀mí Ọlọ́run ò kí ń gbé ibi rúdurùdu. The Spirit of God does not dwell among rubbish. Bàbá ṣí inú ẹlòmíì wò, ohun tó ń bẹ níbẹ̀, ẹ̀mí Olúwa ò lè bá gbé. Ìfọ̀rí Bíbélì sọ pé tẹ́ḿpìlì Ọlọ́run ni àwa ń ṣe. Tẹ́ḿpìlì Ọlọ́run ò dẹ̀ lè bá àìmọ́ gbé pọ̀. The temple of God cannot dwell amongst rubbish. Bí o bá lọ kà ní ìwé Kọ́ríńtì, ó ní ìjẹ́ kí ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì Ọlọ́run ní ṣe pẹ̀lú òrìṣà. Ọ̀pọ̀lọpọ̀ ti fi òrìṣà sọ ara wọn ní èrí níwájú Ọlọ́run. A lot of Ogún people ẹ̀mí sì have sọ̀rọ̀. idolized so many other gods in front of God himself. Agbo onígbàgbọ́ báyìí, ogún ẹ̀mí ti fi wá sílẹ̀, ogún ẹ̀mí ń dágbére lójoojúmọ́. At a congregation like this, so many spiritual possession has left us. Yá mi ní fọ́tò ẹ̀mí, kí n lè máa wò lọ́jọ́jọ́. Bóyá mo lè ra lè mú tó wà lára mi. Yá mi ní fọ́tò ẹ̀mí, yá mi ní fọ́tò ẹ̀mí. Kí n lè máa wò lọ́jọ́jọ́. Owó fẹ́ dènà ẹ̀mí mi, ara fẹ́ dènà ẹ̀mí mi, jọ̀wọ́ sílò àlóore, fàmúre rẹ̀ dì mí, yá mi lè fọ́tò ẹ̀mí, yá mi lè fọ́tò ẹ̀mí. Baba sí ọmọ. Spiritual possession has nothing to do with any type of inheritance between father and son. Bàbá wa Mósè Orímọdádé ló bẹ̀rẹ̀ ìjọ Kérúbù Séráfù. Our father in the Lord, Gbà tó gbèsè ta ló take over. When he left, who took over? Ẹ dáhùn. Please answer me. Sá. Ẹ dáhùn bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀. Sọ́mọ ẹ̀ ló jẹ lẹ́yìn ẹ̀. Is it the son that took over after him? Ṣé kò bímọ ni? Ogún ẹ̀mí is not transferable from father to son. Spiritual possession does not transfer from father to son. Etí mo dé mo gbọ́ pé ìdọ̀tí àwánú rẹ̀ pé bàbá kan ti gbèsè ń bẹ̀. Àbí? This church, we found that the father has Ó dẹ̀ bímọ. and he had a child. Sọ́mọ ẹ̀ ló jẹ. Kò wà transferable.
It is a will that is so precious that you don't have to talk with. Ẹ̀mí títí ohun tí a sọ ní yẹ̀yẹ́ nínú ìjọsìn Olúwa ò ṣe lò wá bí ó ṣe ń lo àwọn tàtijọ́ mọ́ torí a ti sọ sí Ọlọ́run ní rédèrèdè a dẹ̀ ti sọ ọ̀rọ̀ Ọlọ́run ní yẹ̀yẹ́. Ilé àdúrà ti di ilé ẹjọ́. Ọlọ́run mọ́ a ò sì ṣe bá a ti ṣe mọ́ ní ìgbàanì nítorí náà ẹ̀mí fi wálẹ̀. Bọ́lúwa bá lè torí ogún ìbíbínú tó jẹ́ kí ẹ̀gún bá àwọn ènìyàn kí lẹ rò kó lè ṣe torí ogún ẹ̀mí. Torí ogún ìbí àwọn ọ̀rọ̀ tá àwọn èèyàn tó ṣe mistake ẹ̀wọ̀n tó bá wọn. Now when you now make a mistake pẹ̀lú ogún ẹ̀mí kí ló rò kó máa ṣẹlẹ̀. Gbọ́. Listen. Ẹ̀mí Èlíjà bà lé Èlíṣà. The spirit of Elijah fell. Kí ló dé tí ẹ̀mí fi bà lé? Why the spirit fell on him? Ó dúró tí ọ̀gá ẹ̀. Sọ́gà ẹ̀ bá ní dúró, á dúró. Lọ, á lọ. Òtún tí ọ̀gá ẹ̀rọ tí ò ṣe. He will follow. Ó fi òtítọ́ dúró de ìlérí náà. Ìlérí náà sì tẹ̀ lọ́wọ́. And it came to pass. Kọ́ lè yọ dáadáa. Gbà tí Èlíjà lọ, Èlíṣà gba agbára. When Elijah left, Elisha took Gbà tó padà bọ̀ tó dé Jọ́dánì. When he got to the river Jordan, Wọ́n dé Jọ́dánì kò lè kọjá. he got to Jordan, he could not Ó cross fún over. agbádá Èlíjà tó bọ́ ní ọwọ́ He took rẹ̀. the sackcloth of Ó lọ lùgbẹ́ ó ní níbo ni Ọlọ́run Èlíjà wà. He asked and said, where is God of Elijah? Jọ́dánì pínyà sí ọ̀nà méjì. Jordan split into two. Agbára ẹ̀mí mímọ́. The power of the Holy Spirit. Èlíṣà náà wá ní sábàǹtì kan Gíásì ló jẹ́. Elisha now had a servant called Gehazi. Ọ̀pọ̀lọpọ̀ ló wà bí Gíásì lónìí o. So many people are like Gehazi today. Àjẹ́ ìbọ́kàn yẹn sẹ́mọ̀ kó ń bá iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run jẹ́. Torí òkèlè. Ó ti rán ọ̀pọ̀lọpọ̀, ó ti tiná bọ iṣẹ́ ìránṣẹ́ wọn. Wọn ò tí kú ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ wọn ti ń jóná láti ayé lọ. So many ministries have been destroyed. Ogún ẹ̀mí ò ń ṣe ohun tí a lè fi ṣeré. The inheritance of the Spirit. Adáka Èlíṣà pé Gíásì, ó ní Gíásì. Gehazi. Ọmọ kan kú ní ọ̀hún yẹn, gba ọ̀pá yìí, gba ọ̀pá yìí. Gba ọ̀pá yìí lọ fi síwájú ọmọ yẹn, ó máa di. Take this rod and take it to that child that died. Gbà tí Èlíṣà máa mú ọ̀pá. When Gehazi took Ó kọ́kọ́ mú. he took it. Ó kọ́kọ́ lọ sí mall. Ó ya mall. He was parading. Ó mọ̀ ọ̀pá yẹn ó ya mall. He went to the mall. Ẹ kí mi náà pé ẹ káàárọ̀. Mo ń bọ̀, mo fẹ́ lọ jí òkú kan dìde, mo ń bọ̀. Ẹ kí mi náà. He was announcing and parading. Mo ń bọ̀, ọ̀gá mi ní kí n lọ jí òkú kan dìde ní. He was announcing his and Títí tí agbára fi kúrò nínú ọ̀pá. till the power left the rod. Bàtọ́ máa dé ibẹ̀, ó na ọ̀pá ò ṣiṣẹ́ mọ́. He got there, the rod was no longer working. Ọ̀pọ̀lọpọ̀ lámọ̀ sí wòlíì ṣùgbọ́n agbára àṣẹ tí ń bá wọn ló ti dágbére. So many people are known as prophet, but Níbo ni agbára ìbẹ̀rẹ̀ wà báyìí? Níbo ni agbára tó lò ọ́ níbo ló wà? where is the power? Ọ̀rọ̀ Ọlọ́run tí a fi pè ọ́ níbo ló fi sí? The word of God that calls you. Olúwa ò ní fi ogún ẹ̀mí ṣeré. God does not play with spirit. Ronú rẹ̀ jinlẹ̀ dáadáa ìwọ tó ń gbọ́ mi. Think again tonight. Ìbínú Olúwa máa gbóná. God's anger is very, very serious. Ìyẹn nìkan kan ló ṣe láìmọ̀ pé ṣé òun ní rẹ́kọ̀d ọ̀gá ẹni sínú kò mọ̀. His master had it in him, but he did not Ó wá know. di ọjọ́ kan. One day, Námánì olórí ogun Síríà wá dé. the man, Tòun tiẹ̀ tẹ̀. Wọ́n ní kó wọ́n rí fáì sí ọ̀dọ̀ Èlíṣà. they went to him. Bẹ́ẹ̀ wòlíì kan wà ní Ísírẹ́lì lọ bá bó bá débẹ̀. There's a prophet in Israel. Go to Ìṣòro yìí him. máa parí. This problem will end. Òun àti ẹ̀tẹ̀ wá wá. Wọ́n dé. Him and his leprosy now went. Bàtọ́ dé ọ̀dọ̀ Èlíṣà. When they got to Elijah, Wọ́n you cannot direct the spirit of God. oh, they darí ẹ̀mí Ọlọ́run. It is the spirit of God that will direct Ẹ̀mí you. Ọlọ́run ló máa darí ẹ̀. Ẹjọ́ àwọn ènìyàn ti sọ ọ̀rọ̀ Ọlọ́run di asán. Listen, so many people have count the spirit of God. Ó ní ọ̀jẹ̀ kọ́lùwà ṣiṣẹ́ ìyanu ní ayé wa bí ìtàtijọ́. That's the reason why the power is not working like before. Ènìyàn Ọlọ́run la rí fíjù báyìí. It is the man of God that we insult. Àti tún kúnlẹ̀ kí ènìyàn Ọlọ́run ó di ìṣòro fún àwọn ènìyàn. Reference a man of God is a problem. Kí ni ìkúnlẹ̀ fẹ́ yọ ní ayé ẹ?
What does reference want to take out of your life? Bíbélì dẹ̀ sọ wípé ẹni bá gba wòlíì gbọ́ lórúkọ wòlíì á jèrè wòlíì. You shall take a prophet in name of a prophet. Wòlíì ti di mẹ́ta tẹ́kọ̀bọ̀ á fi wòlíì ta yín báyìí. They no longer take a prophet serious. They insult the prophet. Ìránṣẹ́ yìí gbọ́ ọ̀rọ̀ Èlíṣà ló wá, ó fẹ́ wá kí Èlíṣà tiẹ̀ gbàdúrà gbogbo èrò ọkọ̀ ẹ̀ ní pé Èlíṣà máa gbọ́wọ́ lé òun. Èlíṣà ò kúrò nínú yàrá. Elijah never left his room. Èlíṣà ò yọjú sí. He did not. Kò jáde síbi tó wà. He never left at all. Ó kàn wá níbì kan ni. Ó ní ẹ lọ sọ fún ọkùnrin tó wà yẹn pé kó lọ sí Jọ́dánì kó lu ọṣẹ. Tell that man that came, go to River Jordan. Èlíṣà ò lu ọṣẹ. Elijah did not use any type of soap. Ọ̀rọ̀ àṣẹ ló rán sí. He used the power. Lọ́wẹ̀ lẹ́ẹ̀mejì. Go and bath 7 times. Wòlíì tí ẹ báyìí bá ṣí báàgì ọṣẹ la máa bá tó kú bẹ̀. If we open your suitcase, there are different kinds of conjunction. Wòlíì tó bá wọ yàrá wòlíì wàá bá owó ẹyọ wàá bá ọ lọ. You will see all kinds of shigiri and co. Ibẹ̀ wàá ti rí kánù tó ga tó ènìyàn. You will see so many candles that is just like a human being. Iṣẹ́ t'Olúwa ò fi rán wọn ni wọ́n ń jẹ́ báyìí. What God did not send them is what they are doing. Oh yes. Ẹ̀gbọ́n lọ́rùn àfọlọ́ ṣọ́ra rẹ lọ́dọ̀ ayé. Ṣọ́ra rẹ lọ́dọ̀ ayé. Ṣọ́ra rẹ lọ́dọ̀ ayé. Bí para bá pọ̀ jù, ẹ̀gbọ́n lọ́rùn àfọlọ́ ṣọ́ra rẹ lọ́dọ̀ ayé. Amen. Amen. Wòlíì yẹn ò gbé àjọgbá sílẹ̀. That prophet did not put Kò lọ gbé ìwé pé báyìí ni Elijah ọ̀gá mi báyìí ló ṣe é ṣe. He did not put ló the máa wò reference ìwé. book of his master. Àwọn wòlíì This is how ìwé ni wọ́n ń wò báyìí. Elijah did it. So many prophets are now looking at books. Ìwé náà wò They ìwé are looking at àkànṣe. so many reference books. Kò tilẹ̀ yọjú sí rárá. He did not come out to see him. Ẹni tó fẹ́ gba iṣẹ́ ìyanu lọ́dọ̀ Ọlọ́run ó wà ní church. Ó lè fẹ́ kí wòlíì Ọlọ́run kó ṣiṣẹ́ dé ọ̀dọ̀ òun kò di dandan kí wòlíì fọwọ́ kàn ẹ́. It is not compulsory for a prophet to. Ó lè jí ọ̀rọ̀ ló máa rán sí ọ. It is just that Ìwọ tí ẹ fi ìgbàgbọ́ gbà náà. Raise your faith tonight. Ìgbàgbọ́ yẹn ló sọnù báyìí. It is the faith that. Ó ní ò jẹ́ kí iṣẹ́ ìyanu ṣẹlẹ̀. That is why the miracles not happening. Ó ní lọ wẹ̀ lẹ́ẹ̀méje. Ìbínú lọkùnrin yẹn fi kúrò. Go and bath 7 times. He left with anger. Ẹ mọ inú tó bí. Do you know why he was angry? Ó ní mo rò pé yóò jáde nítòótọ́ yóò tiẹ̀ fi ọwọ́ kàn mí á gbàdúrà ṣe kúròbóbó rẹ tẹ kékeré bábábábá rẹ. I thought he would touch me and prophesy. Kí ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀ The lẹ́sẹ̀kẹsẹ̀. miracle will start taking place right away. Bí ènìyàn ṣe ń rò kọ́ lọ́lọ́run ń rò. The way man thinketh, God does not. Ẹ lọ sọ fún kọ́wọ́ ẹlẹ́ẹ̀mejì kò yọjú sí. Go and tell him to go and bath 7 times. He Ẹni does tó not. lẹ̀ wọ́n ní kẹ́ lọ ọjọ́ náà ní kẹwẹ́ lẹ́ẹ̀mejì. The messenger now passed the message. Ìránṣẹ́ yẹn délé inú bí pé àwọn odò Damascus odò ńláńlá odò He got home, he was reporting. odò tó dání tó dọ̀tí yẹn. The river Jordan is so dirty. Ìwé ọba ni mo ti sọ̀rọ̀ I'm talking from the book of Kings, ní 5. chapter 5. Ẹrú kan wá wà tí a kó lẹ́rú láti Ísírẹ́lì wọ́n wá sọ fún ó ní wòlíì bá ní kó ṣe òun ńlá kan ò bá ṣe é mélòó nígbà tó sọ pé lọ́jọ́ dání kó wẹ̀ lẹ́ẹ̀méje. There will always be an intercessor. Olùgbèjà máa dìde. Níbi tó o ti fẹ́ ṣe somebody will intercede for you. Ó dẹ̀ gbọ́ ohùn obìnrin yẹn. He heard the voice of that woman. Ó lọ. He went. Bíbélì sọ pé ìgbà tó máa wọ Jọ́dánì lẹ́ẹ̀keje ara rẹ̀ padà dàbí ọmọ tuntun. His skin turned out to be the skin of a baby, newborn baby. Wọ́n mọ̀ pé ẹni bá gba wòlíì gbọ́ á jẹ́ èrè wòlíì. Ó wá di kẹ́tẹ́kẹ́tẹ́ ní gàrí. Ó kó ẹja, ó kó gbogbo ẹ̀, ó kó jẹ, ó dìbò, ó kó bọ̀ wá fún wòlíì. He took
all his prized possession to now Láti give wọ́n to the prophet. ayé ìsìn jíìpù náà máa gbé wá wá páàkì ẹ̀ ọkọ̀ wa. Nowadays, they pack jeep. Wòlíì tí ẹ báyìí wọ́n kó dọ́dọ̀ ẹ kí ló máa ṣe. Ẹ̀sà bàtí ó kó gbogbo ẹ̀ wá Èlíṣà ẹ̀mí Ọlọ́run ó yàtọ̀ sí ara. The Spirit of God is different from that Ohun one. tí ẹ̀mí ń rò ọ̀tọ̀, ohun tí ara ń ṣe ọ̀tọ̀. Ó ní Gálátíà ṣe sọ, ó ní ǹjẹ́ mo ní ẹ máa rìn nípa ti ẹ̀mí Gálátíà 5:16. Ẹ̀yin kì yóò sì mú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara ṣẹ. Nítorí ara ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ lòdì sí ẹ̀mí, ẹ̀mí sì lòdì sí ara. Àwọn wọ̀nyí lòdì sí ara wọn. Kí a má bàa ṣe ohun tí ẹ̀yin fẹ́, ìjẹ́ bí a bá ń ti ọwọ́ ẹ̀mí mímọ́ ṣamọ̀nà yín, ẹ ò sí lábẹ́ òfin. Níbi tí ẹ̀mí ti ń sọ̀rọ̀, òfin máa ń tẹríba. Where the Spirit of God is talking, Because the Spirit of God will break protocol. because the Spirit of God always breaks protocol. A ò kí ń fòfin de wòlíì. We don't handicap a prophet. Ibi tó bá ti ń fi òfin de wòlíì kò ń gbérí. Where Torí àṣẹ bá wà tó ń bá wòlíì gbé, bí àṣẹ yẹn bá bínú, a máa mú àwọn kankan jáde. there is a seal that lives within the prophet. Hallelujah! Gets angry, it will cause problem. Ó kó gbogbo ẹ̀ wá, He brought everything. ó lè ní kókó lọ. He said, take Ó ní it away. àkókò yìí, kì í ṣe àkókò rẹ̀ gbígbà. This time is not a time to collect any type of presents. Ó bẹ wòlíì ògbó ó dẹ̀ kó lọ. He begged the prophet. Ìgbà tí alájẹ ìbọ́kọ̀ tó fi sí ọ̀dọ̀ Gẹ̀ásì alájẹ ìbọ́kọ̀ ó wà wò ó pé His servant, ọ̀gá mi dẹ̀ ṣe gbogbo orúkọ báyìí má ní yóò sọjí kẹ báwo ló ṣe máa reject jíìpù my master is not waking up at all. ọjọ́ sórí ẹgbọ́ ẹni bá máa jẹ̀jẹ̀ kú jẹ ó níbi tó máa quote Bible àti support ara ẹ̀ ó níbi tó máa quote lórí ọwọ́ tí ò ṣe ni ò ní jẹ àwọn ti ṣe àwọn dẹ̀ gbọ́dọ̀ jẹ náà a quote ẹni bá ṣe ń di pẹpẹ a jẹ ń di pẹpẹ Ọlọ́run dẹ̀ ti sọ kí àwọn ará máa jẹ ọrọ̀ àwọn kèfèrí ọrọ̀ kèfèrí mi máa ń pààyàn. ẹgbọ́ ó wá wò ó kí He now looked and said, ó kọ̀ tẹ̀lé ni he just went out. ó wá dá námánì dúró pé ọ̀gá mi ní àwọn àlejò kan á nílò àwọn kínní ìgbà tí ẹ gbọ́ ó tètè kú fún ọ̀gá ẹni tí àjọ̀lú tí òun bá yàn sọ̀rọ̀ ó lọ nídìílé ó wá kó fún bí kìí á ti ṣe gbà kíá kò He dédé just took all the gifts and took it ó home. kọ lọ sílé ìṣọ́ He took it to the house. Èlíṣà wà níbi tó tiẹ̀ forí rọ sí tó ń gbàwẹ̀ Elijah was still fasting. kò kọjú sí o He didn't even look at him. Gẹ̀ásì Gehazi, níbo ló ti ń bọ̀. where are you coming from? ó ní ìránṣẹ́ rẹ̀ ò lọ sẹ́niwé ẹ̀sà I did not go anywhere. ṣé ara wọn tí ilẹ̀ ò jìnnà sí wọ̀nyẹn kíá ẹ máa fura sí wọn. ìránṣẹ́ rẹ̀ ò lọ ibikíbi wòlíì wá sọ̀rọ̀ The servant did not go anywhere. ó ní ojú mi kò á bá ọ lọ My eyes nígbà tó yí padà nínú kẹ́tẹ́kẹ́tẹ́ tí mo lè sọ fún ẹ pé àkókò yóò kì í ṣe àkókò rẹ gbígbà Moses saw my pastor. nítorí tí ìwọ ṣe èyí And you did this. ẹ̀rọ adẹ́tẹ̀ tó kù láyé báyìí àwọn ọmọ Gẹ̀ásì ni The leprosy left now. ọjọ́ yẹn tiẹ̀ bá Gehazi. ọjọ́ yẹn ó ní tiẹ̀ bá wọ́n kàn sọ èyí ogún ẹ̀mí o lè kọ sílẹ̀ Spiritual Colossians 1:12 Colossians 1:12. Colossians chapter 1:12 ó ní ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá ẹni tí ó kà wá yẹ láti jẹ́ alábàápín nínú ogún àwọn ènìyàn mímọ́ nínú ìmọ́lẹ̀. Ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá ẹni tí ó mú ayé láti jẹ́ alábàápín nínú ogún àwọn ènìyàn mímọ́ nínú ìmọ́lẹ̀. Ogún yẹn la jẹ báyìí bàbá. Ẹni tí ó gbà wá Ogún àwọn èèyàn mímọ́ òun la jẹ yìí. Bàbá ṣe If we do good, àgbàdé. we will be crowned. Ọlọ́run ti kà wá yẹ báyìí God has counted us worthy láti jẹ́ alábàápín nínú ogún To be a àwọn partaker. ènìyàn mímọ́. to be a judge. Torí èmi àti ìwọ tí a jẹ ogún ènìyàn mímọ́ yìí
Òní Dáfídì ṣe sọ̀rọ̀ ní 16 lọ́rùn wípé okùn títa ó bọ́ sí ọ̀dọ̀ mi ní ibi dáradára ní tòótọ́. Mo ní kíni? Sọ́mẹ̀ mo ní kíni? Mo ní ogún rere. Ìjọ ogún rere tó ní ìdó sì wà lọ́wọ́ ẹ. That good inheritance you have, you used to have it. Wọ́n náà kí n sára pẹ̀lú ẹ̀. You must be very, very Ẹ jẹ́ gbàdúrà ọ̀rọ̀ ń gùn mí lọ́kàn. Dídé wá gbàdúrà wá gbàdúrà. Olúwa o. Father, Mo ti jẹ́ alábàápín nínú ogún àwọn ènìyàn mímọ́. I am a partaker of a good inheritance among Kọ́rì òun máa dáwọ́lé tí màá dání ẹ̀gàn lọ́jọ́ rẹ̀ o. Òun máa dáwọ́lé tí màá dání ìkọ̀sílẹ̀ o. Ó máa jàre o Jésù, màmá jẹ́ dáwọ́lé. Wá gbàdúrà yìí, Olúwa, mo ti jẹ́ alábàápín nínú ogún àwọn ènìyàn mímọ́. Olúwa má jẹ́ n padà lẹ́yìn rẹ o. Ohun tí máa dáwọ́lé tó máa fà mí sẹ́yìn, má jẹ́ dáwọ́lé sọ́ọ̀dì àdúrà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá rí ìṣògo tí wọ́n gbà lọ́wọ́ mi. There's any inheritance that will be taken from me. Ẹ̀tọ́ mi èyí tí wọ́n gbà lọ́wọ́ mi. My rights. Olúwa o. Father, Bá padà fún mi. take it back from me. Bàbá rí ẹ̀tọ́ àti ìṣògo. My glory that Èyí tí mo sọnù nípa ìlákẹ́sára. which I've lost. Bàbá rí ogún mi tí